mo tún kí wa pé a máa tún káàárọ̀ sí orí ìkànnì iléeṣẹ́ wa Koikimedia, bringing the world closer to your doorstep. In the 13th of April 2026, bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, bí ẹ ṣe ń gbọ́ wa, ẹ bá wa máa pín, ẹ bá wa jẹ́ kí ẹni tí kò láǹfààní àti rí fídíò wa kó túbọ̀ máa rí. À ń ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò náà kí abẹ̀yìn olólùfẹ́ wa kí ẹ jẹ́ kí àwọn èèyàn wa kó túbọ̀ máa rí àwọn ọ́díò tí à ń release náà. Mo kọ́kọ́ kí ìyá tó bí mi lọ́mọ, k'Ọlọ́run jọ nínú ọlá ẹ̀ kó bá mi foríjì ìyá náà, kó bá mi tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀ ní ibikíbi tí ó bá wà. Nígbà tí a bá rántí ìyá wa, màmá rántí bàbá mi náà àti gbogbo àwọn òkú ọ̀run wa, k'Ọlọ́run kó jọ kó bá wa foríjì òkú wa níbikíbi tí olúkálùkù wa bá ní òkú sí lọ́run. A ti dé gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wá. Iṣẹ́ tí a ń ṣe níbí báyìí òun náà ni ká educate àwọn èèyàn wa ká ṣe káwọn èèyàn wa mọ tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ àbí tó ti mọ̀ tẹ́lẹ̀ tí kò yé wọn. Òun náà ni ohun tí iléeṣẹ́ wa ń ṣe. Gẹ́gẹ́ bí a dẹ̀ ti ṣe mọ̀, iléeṣẹ́ níbí báyìí la ṣe ń sọ fáwọn èèyàn wa pé àwọn fídíò tí à ń ṣe ní ọ̀pọ̀lọpọ̀ láti iléeṣẹ́ wa, a fẹ́ ní kankan ní copyright láti download ẹ̀ láti wá gbé lọ sórí page yín. Bí ẹ bá ti ṣe bẹ́ẹ̀, rúfin èyí tí ó ń pè ní copyright. Copyright mean pé àwa là ń produce iṣẹ́ yìí, a dẹ̀ fẹ́ ní kankan ní àǹfààní láti gbé iṣẹ́ náà lọ sórí page wọn. Ẹ lè bá wa pín link yẹn fún àwọn ọ̀rẹ́ yín, àwọn olólùfẹ́ yín lórí platform yín kí wọ́n wá gbọ́ láti iléeṣẹ́ wa. Fún gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ subscribe so that kẹ́ lè máa rí notification nígbà tá a bá ti go live. Àwọn tó wà lórí WhatsApp group wa, fáyín tẹ́ ẹ̀ tí sí lórí ẹ̀ miss nǹkan tó pọ̀, torí àwọn ni wọ́n kọ́kọ́ jàǹfààní nígbà tá a bá ti go live. Àwọn ni wọ́n ń jàǹfààní pé a ti wà ní orí fọ́nrán. So bíbẹ̀ ẹ jẹ́ kí a máa wọnú agbami ètò tààrọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a fẹ́ sọ láàárọ̀ yìí. Mo kí gbogbo àwọn ọba ilẹ̀ káàárọ̀ oòjíire káàkiri ibikíbi tí wọ́n bá wà. Mo kí gbogbo ẹ̀yin diaspora náà, mo kẹ́yìn tí ẹ wà nílé. Ọba Elédùmarè á jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó san wá sówó, kó san wá sàlàáfíà, kó san wá sí ntá ń fẹ́, nítorí ntá ń fẹ́ pọ̀. Gbogbo tó lúkálùkù wa ń fẹ́ lọ́kàn k'Ọlọ́run ṣe fún wa. Bẹ́ẹ̀mi náà ṣe ń fẹ́ nǹkan kó ṣe fèmí náà, bẹ́ẹ̀ náà ṣe ń fẹ́ kó ṣe fún yín. Ẹ jẹ́ ká máa rántí pé inú ọ̀sẹ̀ tá wà yìí, ọ̀sẹ̀ tí bàbá wa Olóyèmí Adéyẹmọ Ìgbòho-Òòṣà tí wọ́n máa dé OLAKUNLE ní Kogi State. A kí gbogbo àwọn kọmití ẹgbẹ́ ìfẹ́lódùn, akíkanjú àti gbogbo multi-faith ní ìlànà ọmọ Oòduà. Mo wà náà pàdé pẹ̀lú bàbá wa Akíntóyè lánàá. In tí màá sọ nínú ẹ̀ ni pé iṣẹ́ Yoruba nation, self-determination is an ongoing project. Kò tí ì tán, àìtí débi tá à ń lọ, bọ̀ àdébẹ̀ lágbára Elédùmarè. Wá tí mo bá ń play jingle yìí, màá sáré lọ ṣe coffee mi, màá gbé wá sí bíbá. Tí bá ti wá jókòó, àpẹẹrẹ anthem, àwa wọnú ètò lọ. Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tí Kẹ́mi Badenoch tí ó ń sọ fún Prime Minister wa. Ẹ má lọ síbi kankan, torí ẹni tó ń lọ lágbàáyé ibi báyìí nìkan lẹ ti lè mọ̀. Ó yàtọ̀ sí other platform, kò ń ṣe tẹnu. À ń ṣiṣẹ́ débẹ̀ ni. A dẹ̀ dúpẹ́ fáwọn tí wọ́n fún wa ní research pé Koiki ẹ lọ sọ́nà báyìí, ẹ tún lọ wo báyìí. Torí pé ta bá ń sọ pé sovereignty, kí ló dé tí Britain kò fẹ́ release the sovereignty ìlú kan fún kan? Kò ń ṣe Nàìjíríà ni mo ń sọ o. Ó ní ìlú kan tí Britain fi surrender sovereignty padà fún. Ṣáwọn lọ níbẹ̀? Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Àti pé ó ní picture kan, ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, ẹ̀ ń wo picture kan nísàlẹ̀. Ṣọ́mọ Yorùbá lárákùnrin yìí. Wọ́n ní picture yìí 400 years ago ni wọ́n ya picture yìí. Kò ń ṣe ní kámẹ́rà, torí kò sí kámẹ́rà níjọ́ náà lọ́hùn. Wọ́n yà pẹ̀lú ọwọ́. Ṣé ọmọ Yorùbá lárákùnrin yìí? Nǹkan ń bẹ, torí pé ibi tó bá mọ̀dé náà ni 17th century. Ẹ̀yin tí ẹ bá wo interface terms lórí YouTube, ẹ̀yin náà rí pé picture kan wà tí a ti fi síta. Fẹ́yìn tí ẹ bá wá lè rí bẹ́ẹ̀, picture náà òun lẹ̀ ń wò níwájú mi. Picture tẹ́ ń wò yìí,
mo ń fẹ́ mọ̀ ṣé arákùnrin tí ó wà pẹ̀lú òyìnbó yìí ṣé ọmọ Yorùbá ni àti pé nígbà wo gan ni Yorùbá ti ń wá sí England or UK gbogbo nǹkan tá a fi sọ lẹ́nu ó pọ̀ díẹ̀ mo tún wá ń fi àsìkò yìí fún gbogbo ẹni tí kò tí ì náwó sí wa ẹ náwó sí wa torí pé òun ló ń jẹ́ kí iṣẹ́ kó lè máa tẹ̀síwájú Koikimedia ẹ jẹ́ ká gbé láti bí báyìí. a kú ojú lọ́nà o ní ilẹ̀ òkun ẹgbẹ́ Oòduà Nation ló ń pe gbogbo èèyàn láti wá pàdé bàbá wa Chief Dr. Sunday Igboho Oòṣà káàbọ̀ sí ilẹ̀ òkun ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn olùgbàlejò gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun lábẹ́ alákòóso wọn ọba Dr. Solomon Délé Owóníyì Òkìtọ́lékè Owóyọ̀mádé one di Ọbàró of Kaba àti alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun. Ẹ jẹ́ kí atúyàyà láì wá pàdé Chief Dr. Sunday Igboho Oòṣà láti ẹgbẹ́ mẹ́kùn dídẹ́ ìsọ́n ìwọ̀nba ayédò ìyàwóye dídẹ́ ìyàrá wá sí ìlú Kaba gbogbo ilẹ̀ òlò pátápátá dídẹ́ ọ̀wọ́rọ̀ gbogbo wa ní ká jáde láti wá pàdé àlejò pàtàkì yìí. A tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa ààrẹ orílẹ̀-èdè yìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ètò ààbò tí ó gbé fún bàbá wa Igboho Oòṣà àkóríire ní ilẹ̀ òkun nígbà òde ẹgbẹ́ ìfẹ́rù àpapọ̀ ọmọ Yorùbá ní olùkéde. Fúlàní ti súra tarararọ ẹ̀yin àgbẹ̀ ẹ bá ṣe kálẹ̀ ọ̀rọ̀ wa Odùduwà ó jẹun ó ṣe pàtàkì ńlá. Àsìkò ti tó láti gbòmìnira. A kú ojú lọ́nà o ní ilẹ̀ òkun ẹgbẹ́ Oòduà Nation ló ń pe gbogbo èèyàn láti wá pàdé bàbá wa Chief Dr. Sunday Igboho Oòṣà káàbọ̀ sí ilẹ̀ òkun ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn olùgbàlejò. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kágbéga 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 falérí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. A very good morning and welcome to Koikimedia live transmission. As we kickstart the week, today is the 13th of April 2026. Quite a lot is happening around the world. Quite a lot has happened back in the history of Africa. Quite a lot is happening as elections are being held around the globe. I will be telling you that someone that has been in power for 16 years lost an election yesterday and have already accepted defeat. Election is coming up in Nigeria next year, the giant of Africa, as we are told. Those that needs to know that the world is a global village. A lot of history has played out in the back, and those history has now become embodiment, has affected a lot of us today. So, this is my mother favorite cup. I decided to start using it after she passed on. Every day we will continue to miss her and we will continue to pray for her. So everything that I can remember her with, a coffee mug, ìgbà kan ní àwọn náà máa ń wo program tó máa jókòó báyìí nínú ilé wọn, wọ́n máa wo ọmọ wọn ti wà ní live. Nígbà míì tí tó bá ń sùn tó bá jí wá padà lọ wò ó, kò sí fídíò tí mo ṣe, kò sí bó ṣe lè gùn tó, ìyá ẹ̀ máa jókòó, àjọ ń ṣe ni. Kọ́lọ́hun kó jọ kó bá mi foríjì.
mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Professor Adebanji Akintoye, the leader of the Yoruba nation. Yoruba nation is bigger than every one of us. Abibeko, I'm sure you know that. Yoruba nation is bigger than every single one of us. Mo kí gbogbo yín tẹ́tí darapọ̀ mọ́ wa látorí Facebook àti YouTube. Kò ní pẹ́ mọ́, gbogbo platform wa tó kù ló máa connect so that àwọn èèyàn nílé máa miss program wa bí a ṣe ń ṣe. So gbogbo ẹ̀yin tí ẹ ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jọ̀ọ́ àwọn tí wọ́n láǹfààní àti lè rí wò gbogbo fídíò tí mo ti ṣe pátá in the past a máa upload ẹ̀ sórí TikTok. Ẹ túbọ̀ bá wa push àwọn channels wa torí ẹ̀yin lẹ máa jẹ́ kó rìn. So mo kí yín láàárọ̀ yìí gbogbo èèyàn wa máa sáré kí yín but tí bá ti bẹ̀rẹ̀ recording àní lè máa dárúkọ. Mo kí ìyàwó Táíwò Kíkẹ́, mo rí yín bẹ́ẹ̀. Báwo lọ́dọ̀ yín ní Middle East? Kọ́ba Elédùmarè bá mi wà pẹ̀lú yín. Àmọ́ tó máa ṣẹlẹ̀ láàrin Iran, Israel and US. America ní tó bá máa fi di aago 10 àwọn máa block gbogbo ship tó ń fẹ́ wọnú Strait of Hormuz. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé tó ń lọ lágbàáyé náà ní impact nípa èyí tí ẹ fi máa suffer nínú Africa. Nítorí the global world tí gbogbo wa wà connected. Nígbà tí Nàìjíríà ò ti ní gbogbo nǹkan tí ó lè fi ṣe àǹfààní fáráàlú. As an example, ká tó máa wọnú ibi tá ń lọ. Mo kí bàbá wa Adémọ́lá Ọlámilékan, mo kí Gani Olóyèdé, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ lórí Twitter space. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn staff wa àti ń palẹ̀mọ́ sílẹ̀. Ẹ̀yin tẹ́ ti náwó sí wa, a dúpẹ́. Ẹ̀yin tí ẹ sì fi náwó ẹ má ṣẹwọ́ kù torí ọjọ́ méjì ni a máa lò ní Kogi State. Kò dẹ̀ ń ṣe Kogi nìkan náà ni iléeṣẹ́ wa ń ṣiṣẹ́ fún nípa àárín àjò. We need funding to run this organization. Ó easy, ó dùn káwọn èèyàn wà níta kẹ́ máa rí wọn wò. We need to upgrade some of what our staff are using. We also need to upgrade a lot of our system. I need mọ́tò. Mọ́tò wà lára tó ń jẹ wá níyà gan láti iléeṣẹ́ wa ní Nàìjíríà. Torí bí yàn bá ní mọ́tò, there's little you can do. So we pray that we can get, a vehicle that can carry our staff whenever they're going out for functions. Àkópalẹ̀mọ́ fún ẹ̀yin ọmọ okun tí ẹ ń palẹ̀mọ́ sílẹ̀. Wọ́n ní ká tún rán yín létí a soft reminder. A soft reminder. Once again, we are now going into an audio recording from now. Koikimedia bringing the word closer to your doorstep. The 13th day of the month of April 2026 is exactly 17 minutes past 9. Right látojú window ibi tí mo ti wò ta láàárọ̀ yìí. The weather is bright. Mo ti dé sálẹ̀, mo mọ bó ṣe rí. Weather lóyìnbó ni weather tí wọ́n máa ń ní má jẹ́ kó fi ṣàdúrà fún ẹ. Ó lè tutù láàárọ̀ kó gbóná lọ́sàn-án. Ó lè gbóná láàárọ̀ kó tutù lálẹ́. It's always a very it's a weather that you cannot predict. But what can we do? Nígbà tó jẹ́ pé bíbá ìlà ní afẹ́fi ṣẹlẹ̀, we will continue have to manage this situation like that. So a soft reminder, Chief Sunday Adeyemo, aka Igbowosha, shall by God's grace, láṣẹ Èdùmàrè, in Jesus' name, inshallah. Gbogbo ẹni tó bá náà máa dènà de olóyè lọ́nà. Ẹ ń wá wàhálà nìyẹn. Ẹ ń wá wàhálà. Torí àwọn kan ní ṣó dá kàtẹ́ máa announce pé olóyè máa rìnrìn àjò. Olóyè ọba ìlú kan lòun náà. Ọba ìlú kan ni. So gbogbo ẹni tí ó bá ń rò pé bóyá ẹ dènà dé, ó ń gbá lọ ní lọ́sàn-án ni lóru ni àwọn tó nílẹ̀ Oòduà, àwọn ló ń fi ìṣọ́ ẹ̀ṣọ́. So ọba Elédùmarè túbọ̀ máa bá fi ìṣọ́ ẹ̀ṣọ́ akọni ọmọ Oòduà. Mo kí Ìjẹ̀bú parapọ̀, mo kí gbogbo ẹgbẹ́ Yorùbá ni mí, mo kí ìlànà ọmọ Oòduà, multi-faith, GR1 and all the groups.
This visit has been long overdue. Tolóyè láti lọ sí Kogi. Ó ti wà long overdue. But a dúpẹ́ pé bí mo ṣe sọ lánàá, I am grateful to President Bola Ahmed Tinubu. Because tí President Tinubu bá fún Olóyè ní freedom yẹn, he will not have the privilege to plan anything to Kogi State and àwọn ibi tí wọ́n ti lọ àti gbogbo àwọn tó wá kí wọn nílé. So that's why we are grateful to President Tinubu, and we will continue to appreciate him for that great gesture. We want no war gesture sí Olóyè. So Olóyè will be in Kogi State for 15th and 16th of this month. In 13. So àti wà ní countdown. Gbogbo ẹni tí ó fẹ́ rìnrìn àjò pẹ̀lú Olóyè, ẹ plan ẹ̀ ká dẹ̀ gbéra ní state by state. Ẹ jẹ́ ká tẹ̀lé bàbá jáde. Olóyè bá ń jáde, a gbọ́dọ̀ máa tẹ̀lé jáde. A gbọ́dọ̀, mo mọ̀ pé nǹkan wọ́n ní Nàìjíríà, epo is about 1,350 per litre. It's expensive. Ìyẹn náà làwa náà ṣe ń sọ fáwọn èèyàn wa kó support wa. But Olóyè bá rìn lọ sí anywhere, a gbọ́dọ̀ ṣùrùgbó ká tẹ̀lé lẹ́yìn. Torí ó wà lára àwọn tí ó dúró fún ọmọ Yorùbá, ó dẹ̀ sì dúró fún wa bí bàbá wa Akíntóyè. 2 hours ni mo fi wà nínú meeting pẹ̀lú Professor Akíntóyè pẹ̀lú àwa kan lánàá, that I don't have to give you any other information. 2 good hours, very in-depth of information, and very soon àtúmọ̀gbọ́ látẹnu bàbá. But the visit that Olóyè is going for will be an homage and a visit to Okun. 15th and 16th of April, there will be a reception by our royal fathers, the palace of His Royal Majesty, the Obaro of Kaba, and the chairman Okun Area Traditional Council. Matter of paramount concern to Okun people to be discussed. Ó máa happen in St. Augustine College. The general public can also be there to interact with Chief. So that is on that. Let's come back again and appreciate Professor Akíntóyè. Like I said, it was a good engagement. This engagement comes up almost weekly between us and Professor Akíntóyè. They always ask me questions, and I always give them the view of intent béèrè lọ́wọ́ wa. Ìbí náà ń dá padà sókè. And like I said, certain things will be addressed, and I'll just leave it like that. But in tí ẹ bá ń béèrè yẹn lórí comment section, nígbà tẹ́ bá béèrè lọ́wọ́ wa lẹ́yìn gbogbo àwọn questions yẹn ni mo pass okay. Alágbára Ọlọ́run, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lókè wá reach out sí yín. But nǹkan kan ló ní kí n continue láti máa jẹ́ kẹ́ gbọ́. Ó ní pé self-determination ó yàtọ̀ sí politics. Kò ní kankan ṣe pẹ̀lú APC, kò align pẹ̀lú PDP, kò align pẹ̀lú ADC, AAC, or any other affiliation. Is a stand alone of its own. In tó ń pè ní self-determination nìyẹn. Self-determination is an ongoing work. Tam a unravel. Láti pa fẹ́ unravel ẹ̀, òun náà ni àwọn nǹkan tí a máa sọ lé lórí. Lára àwọn nǹkan tí a bá ń sọ̀rọ̀ lé lórí láti bíbà. Torí tá bá rí nǹkan tí ó dàbí pé ó relate mọ́ sovereignty, a gbọ́dọ̀ gbìtè wá fún ẹ̀yin náà, kẹ́yin náà lè gbọ́, kí ẹ lè bá rẹ̀ máa rí pé sovereignty tá ń béèrè fún, òun ni mo fẹ́ mú ọ̀rọ̀ lọ àárọ̀ yìí. Ta ló mọ arábìnrin kan tó ń pè ní Kẹ́mi Badenoch? Ta ló mọ̀? How many of you know her? Ọmọ Yorùbá ni. I can say that. But ta ló mọ Kẹ́mi Badenoch? She has been very popular almost last year. Òun àti Shetima wọ́n jọ wọ ṣòkòtò kan náà. Ọmọ Oòduà kọ́ àlàáfíà ni wọ́n wà. Ẹ ṣé gan ni. Gbogbo yín tẹ́tí darapọ̀ mọ́ wa. We are already at the recording mode, so we cannot
interrupt that audio by mentioning names. Kemi Badenoch is the conservative leader in the UK. Presently, she's a conservative leader. And she has been in that position for some time now. And goes. This is a country where opposition are always on the neck of ẹni tó jẹ́ current government. Nígbà tí conservative náà wà níbẹ̀, when they were in power, there was also pressure coming from the Labour Party. But power has now switched over, and power now is at the disposal of the Labour Party. Labour Party ní power wà lọ́wọ́ ẹ̀ nísìn. But the opposition job is to put the government fit. Àlàáfíà ni àwọn ọmọ wa, ẹ ṣé gan ni. All the time. And this is where I'll be telling us about Kemi Badenoch. Last year, she was saying it clearly. Ọ̀rọ̀ Nigeria, ẹ má tẹ̀ gbé wá sórí tébù òun rárá. Ó sọ oríṣiríṣi nǹkan against Nigeria. That even the government at some point had to respond back to her. Pé kí ló dé? Kí ló ṣẹlẹ̀? So, but there is something that I want us to look together. Tí mo fẹ́ gbé wá bá yín láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ arábìnrin. This is her face. The face of Kemi Badenoch. Ṣé ti rójú ẹ̀? Okay. Maybe we should do it like this. How many of you recognize her? Woman ten rí. Òun ló ń pè ní Kemi Badenoch. Ó faraya o. Kí ni mo sọ? Ó faraya gan fún Prime Minister wa. Mo ń bọ̀ ṣe sùúrù, má kánjú. Ìyá wa, ká pè ní ìyá wa àbí? Ìyá wa Kemi Badenoch. Conservative leader. Ó dáńtọ́ lẹ́nu dáadáa. Tó bá ń sọ̀rọ̀ pẹ̀lú Prime Minister ní PMQ question time every Wednesday, ẹ rí pé ó dáńtọ́ lẹ́nu. She's brilliant. Ó sọ kankan nípa Britain. Ẹ máa béèrè pé Koiki kí ló sọ, já gbọ́. Torí intawa náà ń sọ̀rọ̀ lé lórí. Ó relate mọ́ tí Kemi Badenoch náà sọ. Ní fún àwa tá ń béèrè fún Yorùbá nation ni mo ń sọ nísìnyí o. Ta ní a fi dá dúró, ẹ fún wa ní sovereignty wa, ká lè máa ṣèjọba ara wa. But òun wá sọ nǹkan kan nípa Britain fẹ́ surrender sovereignty fún ibì kan tí wọ́n ti ṣe kíni tí wọ́n ti ń lò for many years. Ẹ béèrè pé níbo níbẹ̀. Kí n kọ́kọ́ sọ bẹ̀ yẹn ká tó, because tí bá sọ bẹ̀ yẹn ló máa lè yé yín. Ẹ farabalẹ̀. Torí mo ní bíbá nìkan ní international platform tí mo máa ṣàlàyé nǹkan tó máa yé wa. Bó bá jẹ́ ká ṣe lẹ́ẹ̀mẹ́ta kó yé wa ni, in tó bá dẹ̀ wá yé wa, èyàn ṣáà máa kọ sínú comment section pé Koiki bá wa repeat ẹ̀ kò yé mi. Torí ibi bá yóò ń ṣọ̀rọ̀ bíá palọ̀. Platform yóò ń ṣe bíá palọ̀. Àwọn well educated people wọ́n máa ń reach out padà sẹ́yìn. Tó máa ní Koiki, in tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí eléyìí, èmi kọ́ ni mo rí lára àwọn ọmọ Yorùbá tọ́lọ̀ fún lọ́pọlọ láàrin wa lọ sẹ́ndẹ̀ sí mi tí mo wá lọ kà lẹ́yìn ìgbà tá a bá sọ sórí Kemi Badenoch dáadáa àpadà sórí yẹn pé ṣọ́mọ Yorùbá ni arákùnrin. This picture tẹ́ ń wò yìí kò ń ṣe picture wọn náà fọwọ́ ìyá ni o. Wọ́n máa display ní museum ní September, but ẹ jẹ́ ká padà wá báyẹn. Wọ́n pè bí kan ní Chagos Island, or a lè ní Chagos Archipelago. Chagos yẹn spell CHGOS.
èmi á ní Charlie Hotel Alpha Golf Oscar Sarah Chagos Island. Wàhálà ti ṣẹlẹ̀ níbẹ̀ yẹn o láàrin America, Britain, Kemi Badenoch, Kistama. Ká tó lè understand anything, we will always go back to history, because history tí wọ́n tọ́ distort òun ló kó bá ilẹ̀ Yorùbá lénìí. History tí wọ́n change tó yí padà òun la fi ń fa gbọ́nmi ò tó síra wa lẹ́nu tó bá yẹ pé gbogbo nǹkan tó fi sílẹ̀. Mò ń wo àwọn òyìnbó kan tí mo ní mò ń follow, ẹ má bínú pé mo kàn fẹ́ píìnì kankan mọ́ lára. Mo ṣe wá rí reason táwọn òyìnbó yẹn lo tọ́jà ayékáyé ní Áfíríkà. Ẹ gbọ́ mi dáadáa. Wọ́n ṣe kí ni? Wọ́n jẹ ayékáyé ní ìgbà tó wà ní Áfíríkà. Nítorí pé Áfíríkà yẹn Ọlọ́run tó dá ibẹ̀ ó mọ tó ṣe síbẹ̀. Mo sọ lánàá pé wọ́n ní jẹ́ kẹwàá industrialize láyé, ó dẹ̀ ní fún yín ní technology tẹ́ máa fi wà industrialize. Kò sí nǹkan tí ẹ lè sọ pé ẹ fẹ́ industrialize táwọn òyìnbó máa gbà. Wọ́n máa disagree, because wọ́n mọ̀ kí tẹ́ bá ti wà industrialize. Kí lẹ máa wá káàkiri? Mo fẹ́ fi àwọn ọmọ couple kan tí mò ń follow tí mo ní wọ́n rìnrìn àjò. Ìrìn àjò tán rìn yẹn, àwọn ọmọ yìí ń bọ̀ o. Mo fẹ́ wọ́n wà ní Angola lọ́wọ́lọ́wọ́. Angola níbi tó wà nísìn. Angola níbi tí wọ́n wà tí wọ́n travel káàkiri. This couple tẹ́ ń wò yìí, in tẹ́ ń wò yìí tó wà ní background wọn yìí, ṣé ń rí dáadáa? Ní background yẹn waterfall tó wà l'Angola ni. Èmi gan tẹ́ mọ̀ pé wà ń bẹ̀. In tẹ́ ń wò ní background yẹn, ṣe ráwọn méjèèjì I dare not even play their video, because ara tá à ń sọ fáwọn yẹn wa tó máa ń rí pé kíní tó bá lo fídíò yàn fídíò àwọn ilé nísìn yìí tó ṣe lánàá yìí every Sunday ló máa ń release fídíò wọn. Asat ànàmọ́jú ẹ̀ní nísìn. This video has been seen by almost 41,000 people all over the world. But bó ṣe ń travel káàkiri bẹ́ẹ̀ ni ó ṣe jẹ́ kí ọmọ Yorùbá náà láǹfààní àti máa travel káàkiri gbogbo àgbáyé tó bá jẹ́ pé Nàìjíríà tó jẹ́ Nàìjíríà ń ṣiṣẹ́ pẹ̀lú passport wa pẹ̀lú gbogbo nǹkan, but àwọn ń lo influence of their British citizenship. Lóòótọ́ African country tó ń lọ wọ́n gba visa ni. They've left UK almost 179 days. Wọ́n ti gba Nàìjíríà kọjá. Angola ló wà báyìí nínú Land Rover àwọn ló fi ń drive. Kò ń ṣàwọn ọlọ́mọ akọ́kọ́ ṣerú journey báyìí o. Many people are doing that same journey. Bó ṣe jẹ́ káwa náà máa drive wá láti Africa wọ Europe nìyẹn, but nígbà tí visa restriction wà ibẹ̀ kọ́ ni mo fẹ́ lọ. But in tí mo kàn fẹ́ lò ń bẹ́ẹ̀ ni pé when I was watching this last night, àwọn Portuguese ló pẹ́ jù sí Angola. Wọ́n máa pẹ́ l'Angola nígbà tó jẹ́ pé gbogbo àǹfààní tó jẹ yẹn wọ́n ready láti give it up. Even Angola as of today, Portuguese ló ń sọ níbẹ̀. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ this Chagos Island tí mo fẹ́ mú ọ̀rọ̀ lé lórí. This Chagos Island. According to what we know, the Chagos Island, officially known as the British Indian Ocean Territory, are an archipelago of about 60 islands in central Indian Ocean. 60 islands. 60. As of April 2026, the territory, ilẹ̀ yẹn, area yẹn, bí ilẹ̀ Nàìjíríà, tí ilẹ̀ Yorùbá wà níbẹ̀, táà ni wọ́n fẹ́ gbà, àwọn kan ní wọ́n ní gbà, wọ́n máa gbà lẹ́ni, wọ́n ní gbà lọ́la. Ojú gbogbo ló máa ṣe. But let's focus on this Chagos Island because it has become a political discourse. Tí mo fi gbọ́rọ̀ Kẹ́mi Badenoch wá bá wa láàárọ̀ yìí. So that ká lè máa ronú sí ilẹ̀ tiwa náà. Ìkọ̀ territory tiwa ní Southwest under Nigeria today as it is known. But kó tó di Nigeria, ìkọ̀kan ló ń ṣe tẹ́lẹ̀ tó ń pè ní ilẹ̀ before all the fraudulent amalgamation. Kódà
èmi máa ń like date tá bá padà sórí this particular topic later nínú program yìí 1700 Nigeria ò tí exist nígbà tí artist tó draw kínní ẹ̀mọ̀ kò ní jọ́nà lọ́n ìyẹn máa dúró báyìí artist máa yẹ tí queen fi kú wọ́n sì ń yà á jókòó wá máa yà á jókòó báyìí wá yà artist á máa yà. This Chagos Island has become a political message between the United States of America and the British government. Ta ló ní territory yẹn gangan? The territory is at the center of a significant geopolitical standoff. Current status and political crisis. Deal shelved. On April 11, 2026, the UK government officially shelved legislation intended to transfer sovereignty to the island owner tó ń pè ní Mauritius. Àwọn tó ní o ẹ gbà padà. Britain ní kò tí tó àsìkò again. Money, everybody go learn something on this platform. Your platform yìí ò ń ṣe platform tó kù. Mo sọ fún yín pé Britain ní 2075 Nigeria máa dá. Ṣé nígbà yẹn ló fẹ́ hand over Nigeria padà fún wa officially tó bá tún wá tó time yẹn wá tún wá switch ẹ̀ pé kò tí tó àsìkò. Wọ́n ò ní sọ fún yín bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí. You expect them to say that? No, they're not going to tell you that. You expect Britain to tell you pé àwọn máa dá Nigeria padà tó bá di 2075. They're not going to tell you that. They will still have something to say then. Tó bá tún di 2075, tó jẹ́ kí Nigeria di number 5 in the global world. Wá tún mú kọ̀kan jáde. That time, àwa tẹ́ ti dàgbà. Kọ́lọ́n jẹ́ ká ṣì wà láyé. Àti wà ní 90 something years old. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, àwọn tó máa fight. Island yìí, tó ń pè ní Chagos Island, Mauritius ló ní. Britain ló mú dání for the last 100 years. Kò ṣe lẹ́ni ni wọ́n ti ń mú sovereignty oní sovereignty, territory oní territory. Ilẹ̀ ò kí ń ṣe, kò ń ṣe ẹ bá wa share program yìí. Ẹ gbọ́ wọlé share button. Ẹ ní share gbà tó ń ṣe fracas. Àdẹ̀ sọ̀rọ̀ okó àtòbò. À ń sọ̀rọ̀ tó ṣe pàtàkì tó ṣe nǹkan sẹ́mi ilẹ̀ Yorùbá nípa sovereignty àti territory tó fi di pé wọ́n amalgamate wa. Òun ni ọ̀rọ̀ Chagos Island yìí náà fi jáde láàárọ̀ yìí. Àwọn tó ní ilẹ̀ náà fi gbà padà. Britain ní kò tíì sí tó jọba yìí o. Gbogbo ẹ̀ ní máa ṣàlàyé fún yín tó máa yé yín. Òyìnbó ló fi ń kọ́, màá máa ṣàyàn gbéfo ẹ̀ níwọ̀nba tó yé mi. Ẹ jẹ́ kí n go further. Ní current status, tó bá ní current status, ìlú yìí ni mo mọ̀ pé tó o bá ní immigration status, tó bá bá wọn tó ní immigration status, tó bá lọ bá wọn ṣe kinní kan wá lálẹ́ ẹ̀, a máa ń pè ní immigration status. Wọ́n ti ń bá wa fi support information wa sórí screen lórí YouTube, àwọn ti Facebook, àwọn èèyàn tí dìde, ẹ bá wa donate, à ń lọ Kogi, àti rí àwọn tó ti support wa bọ̀ kò tí tó. Mo ní sovereignty, territory, kò ń ṣe tá máa yọ̀bọ̀yọ̀bọ̀ lórí ẹ̀. Kò ń ṣe tá máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. But Mauritius ló ní Chagos Island. Britain ló bá wọn tọ́jú ẹ̀ pamọ́ for the last 99 years. Ó wá di ẹ̀kọ́ dá padà fún wọn pé ẹ ṣé o tí ẹ jẹ́ ká rí Nàìjíríà lò. Ẹ ṣé o tí ẹ jẹ́ ká rí Chagos Island lò. Ẹ gbà padà. Britain bá tún sọ pé parliament ti fi close, nǹkan kan fi ṣẹlẹ̀, kò tí lè happen nísìn. Nínú pé kò ní happen ni Kẹ́mi Bádé náà bá tún sọ pé ó rí prime minister yín ó ti sùn ẹ̀gbẹ́, ó fẹ́ dá island padà. Kí ni wọ́n jẹ àǹfààní nínú ẹ̀ tó fi dá padà? Àǹfààní wo làwọn kan ń jẹ nínú Nàìjíríà tẹ́yìn rò pé wọ́n kàn máa gbé Nàìjíríà lè lé wa lọ́wọ́? Ó yẹ gba Nàìjíríà, ẹ̀yin Yorùbá nation, ó yẹ gba Nàìjíríà kó máa lọ. Àbí? That's our expectation.
no expectation wa nìyẹn tẹ́lẹ̀ gbàbí ó yá ẹ gba Nàìjíríà yín ó yá ẹ gba country yín ẹ máa lọ ẹ fi wá sílẹ̀ lọ́rùn. It doesn't work like that. In reality of life, it doesn't work like that. There are many stakeholders tó ní influence, tó ní kìmí, tó ní advantage, tó ní wealth, tó ní owó, tó dẹ̀ tún terrorize wa, òun làwọn Fúlàní. Àwọn ní network tó tóbi dáadáa. Ẹ rò pé Nàìjíríà nìkan ló fi gbà ní, kò ṣe Nàìjíríà nìkan. You think it's Nigeria nìkan ló wà lẹ́mìí wọn ni? Ẹ fi pé gbogbo ìgbésẹ̀ tí President Tinubu ń gbé nísìn, ẹ fi pò tẹ́ Sultan of Sokoto lọ́rùn ni. Ẹ̀yin ò mọ history ọmọ Sultan of Sokoto, mọ history Sultan of Sokoto ni. Ìbí Sultan of Sokoto ni àwọn ọmọ Usman Dan Fodio. Kí ni Usman Dan Fodio sọ nípa Nàìjíríà? Kí ni Usman Dan Fodio sọ nípa Nàìjíríà? Àwọn wo ló wá kù lórí ilẹ̀ ayé? Àwọn Sultan of Sokoto. Let's continue. The sovereignty was meant to be returned back to Mauritius. They are meant to return it back to Mauritius. But as we speak today, that deal has been shelved. U.S. opposition interest. Etuma wonder pé kí ló tún kan U.S. pẹ̀lú Chagos Islands. Just like tabana pariwo Nigeria. Ẹ fi pé ìlú kan ló ní interest nínú Nigeria ni. Gbogbo ìlú ló ní interest nínú Nigeria. So they don't want Nigeria to dissolve. They want Nigeria to remain as it is and see how the citizen can, manage it. U.S. opposition, they pause follow public criticism. Public criticism. Òyìnbó ńláńlá. Public bínú. Public criticism from the U.S. President Donald Trump, who called the proposed deal an act of total weakness and great Sherry Trump ni president tí mo gbádùn jù, tí mo like jù. Account number wa ló ti fi síta yẹn. Ká má máa gbàgbé. Ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́, ẹ gbàgbé ni ẹ bá wa contribute. Ẹ̀yin tẹ́ ní lọ́wọ́, First Bank yẹn 30 96 80 88 40. Kò sówó tó kéré. Email ẹ fẹ́ fi send ẹ ní PayPal mi musakalam1@yahoo.com. OPay lẹ need ní 6104290167. Gbogbo ẹ̀ Olayomi Koiki. This is support Koikimedia. We make sure we and really specifically add it. It is voluntary donation. Bó o bá ní is fine. Tọ́lọ̀ bá bùn yín. Pastor kan ní Nàìjíríà send 5,000 sí mi lánàá. Mo rí rẹ́rì. Wọ́n gbọ́ program tí mo ṣe lánàá. Wọ́n ní send account number wa. 5,000 yẹn kódà for pastor to send 5,000. Ẹ mọ̀ pé Koiki àdúrà ẹ̀ ti gbà. So mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Let's focus on this message tí mo mú wá láàárọ̀. Oh, very, very unique and important on the same issue táwa náà face ni o. But I'm just trying to, sometimes raise the tone and bring it back down. Mo kàn máa ń fẹ́ gbé lọ sókè máa tún gbé wálẹ̀ padà torí kó lè yé yín. Nǹkan kì í yé mi náà kò ń yé mi. Nǹkan kì í yé mi náà. A fẹ́ gba Yorùbá nation. À ń bèrè territory wa. Kí ló yé wa ń bẹ̀? Ọlọ́run ló ní ká ní bàbá kí tó yé. Bẹ́ẹ̀ ni mo ṣe lo coffee kíní yẹn náà bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi ṣe gan ni. Kò wá sówó tó kéré. Máa ń sọ every little help. Mo ti send audio sáwọn kan láàárọ̀ tí mo ti kùn sí wọn. Ọba ṣe ń jí l'Amẹ́ríkà wá bá message mi bẹ́ẹ̀. Because taba ní àní máa wá bá yín àní ni. Iṣẹ́ dẹ̀ pọ̀ tá à ń ṣe. Let's focus back on the message. Donald Trump sọ fún UK pé orí. Sherry Trump ni mo like jù. Ó máa ń sọ̀rọ̀ kò sí. Ṣé ti gbọ́dọ̀ tó sọ nípa Pope. Mo máa fẹ́ move out a little bit àtúpadà. Let's hear what Donald Trump said about Pope. Ẹ mọ̀ Pope. Ó ti gbà sí fún Pope láàárọ̀. Ó ti gbà sí fún Pope. Ẹja àgbọn tó sọ nípa Pope. Mo like Trump. Òun kò sí tó kàn. Is a president that speaks his mind. Tó bá kọ script fún kò ń follow ẹ̀. In tó wà lẹ́mìí ẹ̀yẹn ló fẹ́ sọ. Trump dàbí Koikimedia ni. As much as a lot I want to say, but mo ń try láti wà a little bit, diplomatic nísìn. Àbí? Torí tó bá dé stage kan, ìyẹn gbọ́dọ̀ wà diplomatic. Tó bá yá nísìn màmá wọ suit.
Syria president tó wà ń bẹ̀ nísìn wọ́n pè ní terrorist mo rírú ẹ̀rí kódà Amẹ́ríkà gbé owó lé lórí nígbà yẹn pé $10 million tẹ́ bá wa rí Amẹ́ríkà dẹ̀ ti wá rí nísìn ó lọ sí White House ó bá Trump ya picture ó tún wá sí UK ó bá prime minister so wọ́n wá mọ́ nísìn ó ti wọ suit so gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìranù là ń ṣe ó dáa tó bá yá nígbà tá a bá ti wọ suit ẹ̀rí pé kò ń ṣe ìranù torí àwọn West mọ tó ń ṣe àwọn kan náà lọ máa pe Mandela ní terrorist èrè Mandela wà níwájú parliament wọn báyìí tó ń fèsì báyìí tọ́jọ́ ń wojú ara wọn but ẹ jẹ́ agbọ́n tí Pope sọ Trump sọ ó lálì Pope kò ń ṣe mi ó tóbi lẹ́nu mi torí àwọn Catholic ń wò mí èmi ò dẹ̀ ní yájú sí religion kankan but Trump ní kí ni Pope sọ ẹ jẹ́ agbọ́n tó sọ. ṣẹ̀rí àwọn tó wà ń lé gbígbà tèmi náà dé nígbà tí mo dé airport ní 1998 gbogbo tẹ́niyẹn bá mi sọ mo gbọ́ ṣe ń gbá because òyìnbó yẹn máa lọ lẹ́nu báwọn ṣe ń sọ ó dẹ̀ máa fast jù but ẹ jẹ́ kí mi slow it down fún yín ẹ jẹ́ àgbọn tó sọ máa wá slow it down fún yín kẹjọ gbọ́. Bọ̀ ẹ má bínú. And they're going to go back, build up with oil. Why did you attack Pope Leo on Truth Social? Why journalist ń béèrè lọ́wọ́ ẹ̀ pé why did you attack Pope? Kí ni Pope ṣe fún ẹ ìwọ arákùnrin ìwọ mega kí ni Pope ṣe fún ẹ? That is the question. Now ẹgbọ́ èsì tó ń fún journalist yẹn kò ń dúró lọ sí ó máa fún wọn lésì lẹ́sẹ̀kẹsẹ̀ ẹgbọ́n tó sọ. Ẹ̀gbọ́n tó sọ ó ní I don't think Pope is doing a very good job. Ó ní Pope is not doing a very good job. Ó ní I don't think he's doing a very good job. He likes crime. Ó ní Pope like crime. Látara pé Pope sọ kí ni ẹ̀jà gbọ́ tó kù. He hit us. Think of it. He's worried about fear. What about the fear when? Ṣẹ́rí fear tá bá bẹ̀rù fear ní ṣe nǹkankan. Fear F-E-A-R. Only Pope is worried about fear. Ó ń bẹ̀rù. Kí ló ń bẹ̀rù fún? Àná fẹ́ eradicate ìlú kan tó fẹ́ ní nuclear weapon. Lóòótọ́ àwọn kan ní tiwọn ilé ayé ò gbọdọ̀ dọ́gba. Human beings are not the same. Tó bá ń sọ fún ẹ pé human beings are the same. Irọ́ ló wà ń bẹ̀. Because if human beings are the same, báwo ni àwọn kan ṣe fẹ́ mú territory tẹ́ ẹ fi dá padà? Ẹ sọ fún wa pé 1914 amalgamation ó ti expire ẹ jẹ́ a padà sórí round table carry structure kólúkálukú máa lọ ọ̀ká pín àwọn kan nírọ́ ṣàjẹ́ tiẹ̀ kólúkálukú máa lọ. Wọ́n send fídíò kan sí mi láàárọ̀ yìí ọmọ ìlú òyìnbó ni màá mú fídíò yẹn náà jáde tó ń para fún President Tinubu you must leave office UK British citizen ni ọmọ Yorùbá ó dẹ̀ ó náà jíun gbé Nàìjíríà bó ti padà dá tẹ̀dúpẹ́ but just for you to get the message that Trump ká padà sọ́dọ̀ Kẹ́mi Bádé náà because mo fẹ́ àárín yẹn ti yé yẹn àfipẹ́ lórí yẹn Trump ń sọ fún Prime Minister wa pé you are weak weakness ẹ ò fẹ́ dá island tẹ́tí gbà Trump ló sọ pé òun máa lọ gba Green Island wọ́n sọ pé kò possible ó ní tó bá cost òun máa gbà ẹ̀yin wá ní island kan lọ́wọ́ ẹ tún wá fẹ́ dá padà fáwọn tó ní kí lẹ fẹ́ dá padà fún wọn fún ẹ tìgbẹ́tìgbà náà nìyẹn ìyẹn ló ń pè ní ajagunbalẹ̀ ẹ mọ àwọn ajagunbalẹ̀ tó bá ti gbalẹ̀ lọ́wọ́ èèyàn àwọn ló máa talẹ̀ fún ẹ àwọn ló tún máa padà wá lóru tó máa wá sọ pé ilẹ̀ tó ra yẹn o àwọn ọmọ nílẹ̀ ti dé o òun lọ̀rọ̀ Nàìjíríà pẹ̀lú ilẹ̀ Yorùbá wọ́n kó wa sínú yọ́yọ́ ẹ̀yin wá expect pé akọ̀ yìí sì àwọn gbogbo wa máa kúrò ní Nàìjíríà bẹ́ẹ̀ Nigeria that has many stakeholders. Ẹ fi pé Fúlàní nìkan ló ní interest nínú Nigeria ni. US opposition US ń sọ fún British pé you have owned that territory keep it to yourself. Tó bá wọn Mauritius gbé mélòó ní Mauritius tẹ bá kó worship débẹ̀ nísìnyí ẹ bá gbogbo nǹkan jẹ́ ìtàn sọ nìyẹn.
the power. Kí ni Fúlàní ṣe ń fi agbára? Fúlàní ló máa jíyàn gbé, ẹ̀ ń dáwó fún Fúlàní. Ẹ ra ọ̀kadà fún wọn, ẹ ra mọ́tò fún wọn, àbí ọ̀kadà tẹ̀ lọ́ máa ń gbà lọ́wọ́ yín. Wá gba Indomie, wá gba this. Kò dẹ̀ ń ṣe Fúlàní nìkan. The agenda is just, mo máa ní, àwa máa ń wò pé Fúlàní, there are many structures in the system that is not, Tinubu tó kọ̀ wà níbẹ̀ nísìn. We are not here to praise him. You know me. But the fact that he's there, ó fún wọn ní headache. And that's why táwa náà gbọ́dọ̀ máa pressurize President Bola Tinubu pé, hey, ó ti yé yín. But kò ń ṣe pé ká wá máa bú bàbá. No. Tó bá jẹ́ pé lórí show mi ló ti wá pé kí n bú President Tinubu, ó lè gbọ́ lẹ́nu mi mọ́. Ní tó bá wùn yín ní kẹ́ sọ. Ní tó bá wùn yín ní kẹ́ sọ. I don't care. Ẹ̀yin tó bá wùn yín ní kẹ́ sọ. My late mother said, "Oh, gbọ́dọ̀ bú Tinubu mọ́ kó tó kú." Ṣé nígbà tó bá wá kú ni kí n máa bú Tinubu? Ẹ rí pé ọmọ tó gbọ́ràn lèmi. Ẹ̀ ń tẹ́fẹ́ nìyẹn. I stand, màmá mi ló lélẹ̀. Mo gbà tí mo tá ń kẹ́rù àwọn kan tó jẹ mí lógún mo sáré mú yẹn. I stand with Igboho, with President Tinubu. I stand with him. Koiki ṣé wọn náà ti wá dé APC ni? I stand with him. Ó ní ẹni tó fọgbọ́n ṣe ìwà jẹ́ mo yóò yà. Mo fẹ́ jẹ́ ká gbọ́rọ̀ Chagos Island yìí ká máa fi ṣe ẹ bá mi kọ Yorùbá yẹn jáde. Torí in tó ń ṣe àwa òun náà ló ń ṣe àwọn náà fi gbalẹ̀ wọn padà. Ẹ ti lò fún 100 years ẹ dá padà fún wa. 114 years àbí 100 years of amalgamation ti pé ẹ jẹ́ ká padà sórí round table. Àwọn kan ní kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Òun ló jẹ́ ká dé ibi tá a ṣe wà yìí. Àríkọ́gbọ́n ẹ ṣé gan ni the wise. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi triple DRS. Mo kí yín. Ẹ jẹ́ ká fi eléyìí ká fi ṣe àríkọ́gbọ́n torí in tó ń ṣe àwọn yẹn náà ló ń ṣàwà. Let's go further. The US opposition, the pause followed public criticism from the US President Donald Trump, who called the proposal deal an act of total weakness and a great stupidity. Àríkọ́ṣe ẹ ṣé gan ni bàbá wa Gani Olóyèdé. The US has withheld the formal exchange of letters required to enact the treaty. Cherry treaty tí mo sọ yìí. A lot of treaty took place between Yoruba Kingdom níjọ́ náà lọ́hùn pẹ̀lú Britain. A gbọ́ pé àwọn ọba wọ́n ní treaty. The word treaty ẹ jẹ́ ká lọ wo English. Ẹ mọ̀ pé bíbá àwa máa ń fẹ́ wo meaning nìkan. Ìyẹn ní ètò tèmi ṣe máa ń gùn but I'm trying láti keep it to just 2 hours. Mo fẹ́ padà jáde lánàá but ara yẹn ní náà. Ẹ jẹ́ ká lọ wo kí ni meaning the word mbọ̀. Mo fẹ́ mú jáde. No, because life may go on. So láìpẹ́ gbogbo ẹ̀ máa wá lórí laptop wa nígbà tá a bá ti connect broadband wa ní wiki náà ni. The word treaty kí ló ń pè ní? Treaty. Kò ń ṣe sweet o. Treaty. Treaty. T-R-E-A-T-Y. Treaty. Kí ló ń pè bẹ́ẹ̀? The meaning of treaty is relating to a First Nations people that have signed a treaty with the government. Kí ni a sign pẹ̀lú Britain ní 1914? Tó fi amalgamate wa. Àwọn wo ló sign treaty yẹn? Torí treaty tó sign yẹn òun ló link to what is known as Nigeria today. Treaty is a very important English word. Ẹ jẹ́ ká lọ wo AI overview. Ó ní a treaty is a formal written agreement between sovereign state, Yoruba Kingdom, or international organization that is legally binding under international law. This document creates binding obligations for signatory, often focusing on peace, trade,
collaboration. They are crucial for maintaining international relationship between Nigeria and Britain. Treaty was signed in 1914, amalgamation. Àdéhùn, ẹ ṣé gan ni. Àdéhùn, àtijọ́ ní àdéhùn pé Nàìjíríà a máa kó yín papọ̀. Hausa, Igbo, Ìjọ, a kó gbogbo yín papọ̀ pẹ̀lú Fúlàní, a wá pè yín ní Nàìjíríà. In tó mú Nàìjíríà jáde is there's a treaty. I don't want to go in depth of gbogbo alamọ ibi tí treaty yẹn ti jáde, but I am just trying to not go into that side of conversation. So tabanika tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, tabanika go deep. A gbọ́dọ̀ lọ wo àwọn wo gan ni wọ́n sign treaty pẹ̀lú òyìnbó níjọ́ náà lọ́hùn. Àwọn pàtì ilẹ̀ Yorùbá wo ni wọ́n jọ sign treaty pẹ̀lú Britain tó fi di pé a kóra wa sínú wàhálà táwa náà yìí. Kò ń ṣe àwọn bàbá Awólọ́wọ̀, àwọn bàbá Awólọ́wọ̀ ọmọ kéékèèké ni wọ́n níjọ́ náà lọ́hùn. Àwọn ọba dẹ̀ ló ń sign treaty níjọ́ náà lọ́hùn. Bẹ́ẹ̀ ni, torí agbára yẹn ọwọ́ ọba ló wà. But kí làwọn òyìnbó bá àwọn bá wa sọ níjọ́ náà lọ́hùn? Key aspect of treaty, kí làwọn nǹkan tó jẹ́ gbòógì? There can be bilateral between two parties, Nigeria and Britain, Nigeria and US, Nigeria and China, Nigeria and all the countries around the world. Mo kí gbogbo ilé nǹkan sí. Happy New Week. Please share this program and my audios. Purpose, kí ni àníyàn tó wà láàrin treaty tí wọ́n sign pẹ̀lú àwọn òyìnbó níjọ́ náà lọ́hùn lẹ́yìn tó ti ṣe òwò ẹrú for over 500 years. Mo fi ọ̀dọ̀ àwọn òyìnbó tí mo ní wọ́n rìnrìn àjò tó wà ní Angola. Àwọn Portuguese lò 500 years ní Angola. The same Portuguese ló kọ́kọ́ sọ̀kalẹ̀ wá kó tó di pé gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń jagbà mọ́ra wọn lọ́wọ́ tó fi form 1884 Berlin Conference. 1884 Berlin Conference, láàrin pé wọ́n mu coffee tí mò ń mu yìí tó dẹ̀ mu sìgá bí àwọn ẹ má jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ìyá wa tó mú fi disrespect àwọn obìnrin tó jókòó láàrin wọn tó ń ṣe fàájì. Níbẹ̀ lolúkálukú ti wo níbo ni wọ́n fẹ́ ní Áfíríkà. Èmi fẹ́ Benin Republic, àwọn tẹ̀ ṣe wọ́n ṣe election lánàá. Níbo ni wọ́n fẹ́ Britain? Ẹ fáwa ní Ghana, Gold Coast, gold pọ̀ lọ́nà bẹ̀yẹn. A fẹ́ Nàìjíríà, àwọn ní River Niger omi tó da so that àwọn ọkọ̀ wa lè máa dock. Ẹ fáwa ní Senegal, ó wá pín Áfíríkà, ó pín léra wọn lọ́wọ́. Àwọn Angola wa ń sọ Portuguese lénìí. Wọ́n ní èdè tiwọn, wọ́n ní identity tiwọn, wọ́n wá gbà kúrò lọ́wọ́ wọn, wọ́n gbé gbẹ̀tugbẹ̀tu lé gbogbo wa lọ́wọ́. Àwa ní à ń fọ́ọ̀mù APC àbí PDP, àwa lábẹ́ United Nations tó wà as useless as tissue paper lẹ́nìí. Kò ní any influence in the world today that we are living. Wọ́n lè pàṣẹ kankan ní United Nations kan mú ṣe. Mo fẹ́ focus lórí Chagos Islands àti kúrò níbẹ̀. But treaty tí à ń sọ̀rọ̀ èyí ó wà lára intí ànímọ́ tí ó wà láàrin Nàìjíríà àti láàrin òyìnbó àti àwọn ọmọ àti Yorùbá. Àní ever rí torí àṣírí ńlá ni, torí tá bá ti rí á fọ́ oríṣiríṣi nǹkan. They will never let you see it. It will be kept as in-depth secret. Gbogbo ebi pa wá gbogbo ìyẹn kọ́ ni issue. The issue is kí ni treaty ta sign? Kí ni àwọn ló sign treaty? Àwọn ló dìde fún wa níjọ́ náà lọ́hùn. These are the matters that many Yoruba should be discussing. Kí ni treaty? Kí ni treaty ta ní pẹ̀lú Britain? Ṣé treaty tiwa ó yàtọ̀ sí ti Igbo tó fún wa? Ṣé treaty tó fún wa ó yàtọ̀ sí ti Fulani? Because every time we keep saying Fulani owns Nigeria. Báwo ló ṣe own Nigeria? That means pé Britain ní treaty kan pẹ̀lú wọn nìyẹn. Àwọn wo ni Fulani? Níbo làwọn ti wá? Ẹ̀yà wo ni wọ́n? These are pertinent questions that we should have asked, or we're still asking. Purpose of treaties
Canada ti sọ fún America pé àwọn ò ní dáwó sínú NATO mọ́ orí wàhálà ń bọ̀ rẹpẹtẹ ilé ayé tàwa yìí ẹ rò pé ọ̀rọ̀ Nàìjíríà nìkan ni ẹ jẹ́ n tú sáré mú yẹn jáde fún yín nǹkan ṣẹlẹ̀ mo níbẹ̀ nìkan lẹ́tí máa rí mo ń bọ̀ ẹ jẹ́ ká lọ síbẹ̀ Canada lánàá gbàgbós òun àti Trump ń bọ̀ kí ló ṣẹlẹ̀ òun àti Trump lánàá kí ló Canada ń sọ Canada Prime Minister ń sọ pé sẹ́ fibẹ̀ sílẹ̀ Donald Trump fibẹ̀ sílẹ̀ tó bá ń dẹ́rù bà wá àwa gan máa dẹ́rù bẹ́ẹ̀ just in Canada slaps United States once again Prime Minister Carney he was a former Central Bank of Canada òun ni only di bí Cardoso ṣé Cardoso ni Central Bank Nigeria kó tó di pé wọ́n dìbò only the days where we send 70% of every dollar in military spending to the US state is gone pé ní send owó kankan sáà ẹja gbọ́n tó sọ ń bọ̀. The days of our military sending 70 cents of every dollars to the United States are over. A lot of things are happening in the global world. Good morning and welcome to the new week on Koikimedia. Bringing the world. Ilé ayé àgbéwá síwájú yín. Ẹ̀yin àwa yọ ìtó jẹ́ ti yín bẹ́ẹ̀. Àjẹun ebi ń pa wá. Ó béèrè pé kí ni treaty ta sign? Kò ń ṣe pa ní treaty kan ni. Ṣó jẹ́ kébi máa pa wá. Lórí ọ̀rọ̀ famine was discussed nínú ìpàdé tí mo bá bàbá kí tó ìṣe lánàá. Ìyá wa kan wọ́n ṣe àlàyé nípa famine. Wọ́n fún wọn ní 10 minutes kan fi ṣe presentation nìyẹn. Níbi tí mo ti ń gbọ́ ara mi dẹ̀ ń dìde. US ni mọ́mí wa yẹn wà. Wọ́n ní oko ní state wọn ní ilẹ̀ Yorùbá. Kí má dárúkọ state náà. Nínú nǹkan tó ń ṣe lóko wọn yẹn, ó dẹ̀ ń dé Amẹ́ríkà. Ní nǹkan tó ń ṣe níbẹ̀, níwọ̀nba tí ó rọra ń ṣe yẹn, wọ́n ń ṣẹja, wọ́n ń ṣe this, ó dẹ̀ ń dé Amẹ́ríkà, ó ń dé UK. Mo kẹ́yìn yan wa. Nígbà tí mọ́mí wa yẹn èmi ò tẹ́ mọ̀, wọ́n fọ́ ọ̀rọ̀ famine yẹn, wọ́n fọ́ sí pieces ní explanation ni mo bí nù. Kí ló wá ń jẹ́ kébi pa wá? Why are our governors are not investing heavily in the farming? Ẹ lọ wo dádì wa kan tí wọ́n bá mi ṣe fídíò nínú oko wọn nìkan wọ́n yọ 17 bags of 50 kg of gàrí. Gbogbo ilẹ̀ rí fídíò yẹn àbí? Ẹ tí rí ẹni tó bá tí rí kó náwó sókè. Má fi wọ̀nyí. Èmi ò ní sọ̀rọ̀ ká má bá ń bẹ̀. Mo ní bíbá nìkan ni ẹ máa gbọ́ bí nǹkan ṣe ń lọ nípa ọ̀rọ̀ ilé ayé àti Yorùbá nation àti Nigeria because àwọn treaty ta sign yẹn òun ló ti ń ṣe àkóbá àdábá fún àmọ́ kí ní Ghana ní gbogbo bí kíbi tẹ́ ti ń gbọ́ mi dádì wa yẹn lélẹ̀ bàbá dáadáa ẹ jẹ́ ká jẹ́ kí advert yẹn lọ in tó fi ń sanwó kéékèèké fún gbogbo èèyàn náà lórí YouTube yẹn láṣẹ ní ẹ má gbé fídíò wa ẹ má lò àfẹ́ anybody ní copyright ẹ jẹ́ káwọn èèyàn wá gbọ́ ẹ jẹ́ káwa náà jèrè iṣẹ́ tá à ń ṣe ẹ jẹ́ àgbọ́n tí dádì wa yìí sọ 17 bags. Do you know what 17 bags is? Of 50 kg gàrí ni wọ́n yọ jáde nínú oko wọn. And gbogbo ẹ̀ náà wọ́n máa fi ṣe charity ni. Kò sí ìtọ́ máa tà ń bẹ̀. Ìrọ̀ṣẹ́ Ọlọ́run làwọn bàbá tó dá ni. I had the privilege to meet him ní trip tí mo travel lọ yìí. Mo lọ pàdé wọn. America làwọn náà bẹ́ẹ̀sì. But wọ́n ti ń look forward to see me. Pé Koiki járe ẹ̀ so mo wá láǹfààní pé ìgbà tí mo wálé yìí àwọn náà wà nílé mo wá lọ yí wọn but private family conversation ẹja gbọ́n tó sọ. Daddy mo ti bẹ̀rẹ̀ ẹ̀gẹ́ lélẹ̀ yìí báwo lè ṣe come about tó ti di gàrí. a ní lórí píkàsí wa a gbé ẹ̀gẹ́. Koiki máa post ẹ̀rẹ́ tó sọ̀rọ̀ yẹn ọ̀rẹ́ mi dáadáa ni. Sister mi dáadáa ni kò ń ṣe sister àǹfẹ́ra wa o mi ò ń fẹ́yàwó níyàwó ó ti marry ó ti bímọ jọ ẹlòmíì ní sí àwọn ọkùnrin náà èmi mo ṣe níranù ó nífẹ̀ẹ́ Yorùbá tó pọ̀ ó nífẹ̀ẹ́ Yorùbá tó ń ṣe kékeré
ó nífẹ̀ẹ́ Yorùbá. Koiki máa post o, Koiki máa post o, daddy yẹn sọ̀rọ̀ dáadáa. We like you there. Let's continue. We had a farm, so we had a cassava farm, okay. And we just this is garri. This is 17 or 50 kilogram of garri. Wow. To be distributed for charity. Charity. Yeah. A lot of diaspora wants to do so much for you at home. But kí ni àwọn treaty tí wọ́n ti sign táwọn kan mi ta fẹ́ ṣe tó jẹ́ ká rí ṣe tí Fúlàní ń wọlé tó ń ṣe jàǹbá fún wa ta ní ká dákun ẹ̀ kó lóyè bá wa ṣiṣẹ́ lé lórí kí President Tinubu ṣiṣẹ́ lé lórí because responsibility President Tinubu ni fún security. Yes, he is the government. His responsibility is to protect Nigerians' property and lives. Nígbà táwọn bá lè ṣe 17 bags, I'm sure pé wọ́n náà lè ṣe 17 bags. But kí ló dé tó lè ṣe? Ṣé funding ni? Ṣé fertilizer ni? Fertilizer tó fẹ́ gbé wá sí Nàìjíríà. Torí Dangote ò tí ì ṣe iná fertilizer tó máa tó yín lò. So fertilizer tí Nigerians fẹ́ lò ó ti há sórí omi. Ẹ mọ̀ pé ìyẹn ni gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀. 20% of the global shipping route of in town jẹ tá ń mú tá ń wọ̀ òun ló ń gba Strait of Hormuz tó ti di wàhálà. 44 days lógún yẹn ti ń lọ léni èní ló pé 45 days. Fertilizer ń bọ̀ láti ọ̀nà Oman gbogbo ọbẹ̀ yẹn àwọn ní nǹkan tó ń pè ní fertilizer wọ́n ní crude oil wọ́n ní ṣìgìdì owó lọ́wọ́. Nàìjíríà náà gbọ́dọ̀ máa gbádùn bí àwọn ìlú yẹn ni káwọn kan tún máa wá ṣe iṣẹ́ lọ́dọ̀ tiwa bí Nàìjíríà bí ṣe ń sọ̀rọ̀ báyìí nísìnyí ìyá wa Táíwò Kíkẹ́ Fásọmí ọ̀nà Middle East lọ ti wà tó ti ń ṣiṣẹ́ ó kúrò ní Ìbàdàn níbi tí ilẹ̀ ọlọ́ràá pọ̀ lókè Ògùn tèmi fojú mi rí àwa lọ ń ṣiṣẹ́ ní Middle East à ń wá sí UK à ń lọ America à ń lọ Japan à ń káàkiri bí ẹṣin oníwòlémọ̀. Let's come back quickly to Chagos Island because we move to the next discussion. So when we talk about treaty, definition, while representatives sign treaty, it is not usually binding until ratified by each state internal legal process. Who signed the Treaty of Yoruba land away to the Britain in 1914 amalgamation? Ta ló sign wa out of Yoruba kingdom or Yoruba whatever we are living our peaceful world, our peaceful life. Àwọn ló sign ẹ̀ jáde pé ẹ máa gbé lọ. Àwọn ló sign ẹ̀. Àwọn ti lọ lẹ́ni nísìn. Àwa wà nù wàhálà. Ọlọ́run jẹ́ ká wà nù wàhálà. So let's go back to Chagos Island. Ká gbọ́n tí Kẹ́mi Badenoch sọ ní kíákíá. Ó dẹ̀ ti gbé lọ ṣá. Okay, mo ń bọ̀. Á padà. Á mú padà. Mo ń bọ̀. Kẹ́mi Badenoch, our sister. Ó sọ̀rọ̀ ẹja gbọ́n tó sọ. No bullets were fired. The tanks didn't roll in, and yet Keir Starmer was going to surrender British territory. He tried to hand the Chagos Islands. Any sort of sister wa. Any Keir Starmer was going to surrender Chagos Island. Ṣé Britain ló ní láti ilẹ̀ ìpínlẹ̀? Ṣé Britain ló ní? A nífẹ̀ẹ́ yín sister wa. But ìbéèrè tí mò ń béèrè ni pé the Chagos Island tẹ́ni wọ́n fẹ́ surrender yìí ṣé ilẹ̀ ní? Is it owned by Britain? Is Britain the real original owner of that territory? Bẹ́ẹ̀ni, wọ́n ní the Canada Prime Minister was also the former England and Canada Governor of Bank in both countries. Bẹ́ẹ̀ni, mo rántí yẹ. Yes, it was also used in UK. Other after tí wọ́n lo bàbá tó dàgbà, bàbá èdè mi bá nígbà tí mo dé, bàbá kan wọ́n lo òun ní Bank of England Governor. I remember. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ àgbọ̀n tí Kẹ́mi Badenoch sọ. No bullets were fired. The tanks didn't roll in, and yet Keir Starmer was going to surrender British territory. He tried to hand the Chagos Islands to a foreign government aligned with China and then pay them £35 billion your money for the privilege. Ẹni sùúrù, èló gan ni ṣé kàn ṣe pé nígbà tí wọ́n gba Nàìjíríà as 1914 amalgamation àtúwà ń sanwó fún wọn. Àbáwọn lọ sanwó fún àwa.
were we paid? Ṣé nígbà tí wọ́n amalgamate Nigeria, ṣó gbé owó lé wa lọ́wọ́? Àbí àwa ni a tún wá ń sanwó? Because there are many information out there that we are paying royalties to Britain. Pé à ń san royalty padà fún wọn. Ẹ má bínú pé a ní kẹ́ máa lọ, but a máa fún yín ní owó díẹ̀díẹ̀. A lot of things has played out in the past that until we unravel all this information and start looking at it one step, we can find a lasting solution to all the problems. So just to bring that part close and then move to the next section, because at an hour, 15 minutes or an hour, 5 minutes. What I can say is that the Chagos Island today is a discussion on the table. Now, let's go to BBC and hear what BBC also said. BBC posted this on the 10th, which is 3 days ago. And the topic of that article says, United Kingdom, in the UK, shelves Chagos deal after Trump opposition. Ṣé Trump obadasi, ṣé wọ́n kàn máa dá padà ní or whatever, however. Let's listen according to Joe Koiki, politics correspondent. Sir Keir Starmer, our Prime Minister, has shelved his Chagos Island deal amid worsened relations with Donald Trump after the United States failed to formally confirm his approval. Trump had urged Keir Starmer to scrap the deal despite earlier expressions support for the treaty. In January this year, the president called the plan an act of total weakness. Sherry, ẹni tó bá weak, you will lose a lot of things. Weakness wa ló ń jẹ́ kí Fúlàní máa wọlé sí wa lára tó ń ṣe jàmbá in all the sectors across Nigeria on us. UK government officially have said they are not entirely abandoning the agreement, which would hand sovereignty of British territory to Mauritius. The other side, hand over British territory, even though history told us that that territory is not theirs. Àwọn colony, but during that era, ni wọ́n ti gbà, and they are making use of it. And ó dẹ̀ ti pé 99 years lease ẹ̀dá padà fáwọn tó ní Mauritius lóní. Mauritius náà ti ń faraya o, màá ṣàlàyé díẹ̀ fún yín níbẹ̀. A British territory to Mauritius, but have run out of time to pass legislation before the parliament is prorogued in the coming weeks. However, a new Chagos bill is not expected to feature in the King's speech. Because she works in the House of Lords, I was privileged. Wọ́n máa fún wọn ní pass kó invite àwọn families wọn wá fún Queen's speech. Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin ni mo attend the Queen's speech based on the fact that my mother worked in the House of Lords. May her soul rest in peace. So nínú speech yẹn tí wọ́n sọ ẹ̀ tí King's speech, maybe some of you don't. The meaning of that is that gbogbo tí ọba fẹ́ á presented síjọba ẹ̀ èyí tó ń fẹ́ lélẹ̀ èyí tá máa ṣe lélẹ̀. Wọ́n wá ní Chagos Island tó jẹ́ the most important part of this bill tó yẹ kó discuss tó yẹ kí King wá sọ̀rọ̀ lórí pé a máa dá padà. Wọ́n ní kò ní sí nínú King's speech. That means pé they are not ready to hand over that island. So máì tí sọ̀rọ̀ Nigeria because ti Nigeria ń tọ́sọ ni pé tó bá di 2075 bí i 2075 lóyìn bí i ọmọ ọba ló máa wà níbẹ̀ nígbà yẹn tàbá ṣì wà nù Nigeria o ìyẹn Prince William. Because tí bàbá ẹ̀ bá ti páì ọmọ ló máa jọba tọmọ bá dẹ̀ jọba wá máa kọ ti Nigeria níjọ́ náà lọ́hùn. It is understood that the UK has still not received a formal exchange of letters from the US, a legal necessity required for the treaty to be enacted. Now, let's look at that word enacted. Kí ni wọ́n pè ní enacted? I know the meaning, but just for the benefit of every one of us, Katusari Lawo English Dictionary. Would Nigeria amalgamation be ever enact? Enact. E-N-A-C-T. Ǹjẹ́ wọ́n máa enact the 1914 amalgamation? Kí ló mean?
Legislation was enacted to attract international companies. Tá bá sọ pé enact, put into practice an idea or suggestion. Ẹ jẹ́ ká pín Nàìjíríà, idea kan ni, ideology kan ni, ó ju gbogbo wa lọ, ó ju èmi lọ, ó ju olóyè lọ, ó ju bàbá Akíntóyè lọ, ó ju wọ lọ, ó ju gbogbo ọmọ Yorùbá lọ. So báwo ló ṣe wá fẹ́ kú? Ta ló fẹ́ pa? Ẹ fẹ́ fọ̀bẹ sí lọ́rùn. But nígbà tí kan yé yín, ibi àyò ń ṣe àmàlà politics kò ń ṣe ibi tá ti ń ta tí mo tí ibi bá ibi tá ti máa gbọ́ nǹkan tó máa yé wa dáadáa tó bá yé wa kẹ́ pè mí lẹ́yìn kí n ṣàlàyé fún ẹ. Wọ́n kó gbogbo wa sínú wàhálà àti ìdààmú à ń jí láàárọ̀ à ń bẹ Ọlọ́run but ìjẹ́ ìbẹ Ọlọ́run yẹn àwọn tó kó wa sínú wàhálà yẹn nísìnyí púpọ̀ nínú wọn ti lọ láti bí how many years ago. And you think that President Tinubu will resolve all the problems? He can help dissolve it. But pé wá resolve it, á gbé power fún north padà. Àwa tún wá wà ní Nàìjíríà, ìwà wá wà okay, ẹnu ẹni gbogbo ọjọ́ wa yẹn. Let's look at what do you mean by enacted? Enacted means to make something into law. Ṣé President Tinubu lè fi àṣẹ sí pé kó fi referendum sínú constitution Nigeria kó lúkàlùkù máa bá tiẹ̀ lọ ká béèrè ká bá dẹ̀ sọ pé a fẹ́ lọ then ká wà ní Nigeria yes or no question ni yes we want to be part of Nigeria no we want to leave Biafra no yes we want to be part of Nigeria no we want to leave Hausa yes. Can this government tí government yìí bá padà ìbéèrè ṣé President Bola Tinubu lè enact with the Senate and the House ní Abuja níbẹ̀ yẹn ní Green Chamber àti Red Chamber kó fi àṣẹ sí pé kí referendum clause wà nínú constitution wa ká decide bí a fẹ́ wà ní Nàìjíríà tá a bá dẹ̀ fi kúrò ní Nàìjíríà we will know that by the referendum ní láti yìnbọn para wa. Enacted, can that be done? It is possible, it is doable. But it has to be something that they would have to be ready to put that. But ṣé àwọn Gàmbàrí, àwọn wèrè àtàsẹ́wìn tó wà lókè ọya lọ́hùn, ṣáwọn máa gbà? Àwọn olópọ̀ nínú Senate yìí. Ọmọ Yorùbá mélòó ni senator? As against the way Nigeria has been structured. Ṣé President Tinubu lè máa ṣe bí Donald Trump kó máa pa àwọn àṣẹ kan tó bá fẹ́ yarí kó yarí ẹni tó bá fẹ́ kú kó kú? Donald Trump. Àwọn Americans wọ́n protest ní last week kan ni. It has never been done. Wọ́n ní kì í ṣe ọba. You are a president under a democratic rule. Lè máa pàṣẹ lé wa lórí. Wọ́n sọ fún Donald Trump lè pàṣẹ lé wa lórí. Kì í ṣe king. You are not a king. Ọba nìkan ló lè pàṣẹ tí àṣẹ máa lọ. Ìyẹn ni king speech tó ń bọ̀ yìí. Wọ́n dẹ̀ ti sọ nínú king speech pé ní discuss ọ̀rọ̀ Chagos Island. Ọba ò ní discuss ọba nìkan ló lè pàṣẹ. Ṣé ọba ìlú òyìnbó ló máa pàṣẹ fún Nàìjíríà kó dissolve? Kí ni àwọn àti Tinubu jọ sọ nígbà tó wá? After 30 years wọ́n fún bàbá wa Tinubu ní special state visit. Kí ni wọ́n jọ sọ nígbà tó mu tea tó mu coffee tó rán sọ̀rọ̀ whispering? Private conversation, no radio, no media, no nothing. Akọ́jọ sọ̀rọ̀. President Tinubu, èmi kàn sọ pé nǹkan tí mo gbọ́ nǹkan. Kí lẹ rí sọ̀rọ̀ àwọn Koiki àti bàbá Akíntóyè àti Ìgbòho tọ́nà fẹ́ pín Nàìjíríà? Ó dẹ̀ máa da ká bá lè pín o, kábíyèsí, á dá o. Báwo la ṣe máa wá ṣe tàwọn ti òkè ọya lọ́hùn? Ẹ̀yin náà lẹ máa mọ bẹ́ ṣe máa bá wọn sọ̀rọ̀ pé ta bá pín ẹ sì máa bá wọn ṣe ẹ máa bá wa ṣe àbíkọ́ ní kí má tún sọ kejì bẹ́ẹ̀mi ṣe fi pé ó yẹ kí President Tinubu put ẹ̀ sí King Charles nìyẹn. Enact. It typically refers to official government action. The bill was enacted. The bill of referendum has now been enacted into the Nigerian Constitution. Mo rí àǹfààní ìwé kan gbà lọ́wọ́ ìyá mi nígbà tí à ń ṣe gbogbo àwọn ìgbàlejò Nigeria and its criminal justice system. Ìyá yìí rà lórí Amazon Délé Fárótìmí.
Nigeria and its criminal justice system. Dele Farotimi. The law as the power of the state have become perverted with it. The law has been perverted and not only been turned from its proper function, but made to follow an entirely contrary purpose. Òfin Nigeria nǹkan tán ní kó ṣe kọ́ ló ń ṣe. The law of Nigeria is to protect you, make you able to live up to the standard life. The law has become a tool for every kind of greed. Instead of preventing crime, the law itself is guilty of the abuses it's supposed to punish. Kí ló dé tọ́lọ́pàá ń tún harass yín lójú títì? If this is true, it is a serious matter and moral duty requires to call the attention of my fellow citizens to it. Frederick Bisister, the law. This is just, and some of the content. Truth dies in darkness. Beginning, the practice of law, the laborer's wages, the journey to KOT, the practice, the beginning of the end. Dele Farotimi. Nigeria and its criminal justice system. So just to buttress that and, push that and then, move to the next phase of the conversation quickly before we end it. Mukibuwalen can say it's 10:20 a.m. Koikimedia bringing the world closer to your doorstep. Now you have heard what I've said. Edakpada sí ọ̀rọ̀ Nigeria pé ṣé inti Koiki sọ láàárọ̀ yìí nípa pé ó yẹ kí Britain dá island kan padà after 100 years. Ṣé lọ́dẹ̀ tó wá fi sẹ́yìn nígbà tí America ní òmùgọ̀ níwọ́ ṣómùgọ̀ níwọ́ ní tó fẹ́ dá padà. Ta ni kò fẹ́ jẹ́ kó dá Nigeria padà sí even as close as regional government. Àwọn wo ló ń bẹ̀rù? Àwa náà fẹ́ Yoruba nation, right? But àwọn ogo ló ń bẹ̀rù tó fẹ́ kó dá padà sí regional government. Ètè dá padà sí regional government. Ta ló ń bẹ̀rù? Who is scared for Nigeria to go back to where it's meant to be? Because bó ṣe fún wa ní independent kọ́ la wà báyìí. The way we got independent kọ́ la fi operate báyìí àbí gbogbo alamọ̀ yẹn. So àwọn wo ni ò fẹ́ jẹ́ kó ṣé Yorùbá ni kò fẹ́ jẹ́ kó padà? Ṣé Igbo ni? Ṣé Hausa ni? Ṣé Fulani ni? Ṣé àwọn ìjọ ni? Àwọn wo ni? Ẹ jẹ́ ká mú yẹn lẹ́bẹ̀ẹ́. Now, the final part of the discussion is this portrait. Ìwòrán tẹ́ ń wò níwájú yìí, gbogbo ala ti rí. Let me read as I have it. Rare portrait sparks identity quest. Who are we? Taniwa. Oh, my identity. Without your identity, you are nothing. The first basic things of life is, who are you? Okay, yes, we were born as Nigerians, but are we truly Nigerians? No, we are not. But we are just called Nigerians based on the change of things that took place from 1914 when Nigeria became Nigeria. Gbogbo orúkọ Nigeria nísìn kò tí pé 200 years. Gbogbo pé wọ́n pè ní Nigeria, Koikimedia bringing the world closer to your doorstep. In the 13th April 2026, aago mẹ́wàá àbọ̀ lólù láti iléeṣẹ́ wa. Gbogbo pé à ń pè ní Nigeria, méje náà ni Nigeria, méje. Pé wọ́n pè ní Nigeria lénìí kò tí pé 200 years. So there must be something that is not right with our identity. But yes, taba biele ni pé, who are you? Wà ní Nigeria. But kinto ka kini, ẹ jẹ́ ká gbọ́ bí àwọn tó sọ̀rọ̀ ní Radio Kent ní tó sọ. I'm at the beginning of a quest to solve a mystery. I'm at a beautiful... To solve a mystery. A fẹ́ kúrò ní Nigeria, mystery kan ni. But nígbà tó yẹ ẹni tó ń suffer tí yà ń jẹ, shut up. Wọ́n kàn fi make owó ni. Kò yé. Kò lè yé now. Because we are trying to solve a mystery. And trying to solve that mystery means that
we are going to do a lot of things that some of you might probably not be happy with. We started at a note. We are still going on that note. But early expect we will change course along the line. Journalists, we are here to solve a mystery. Koikimedia is here to solve a mystery of who are we? Identity theft. Aniwa. Yes, well, I came with a Nigerian passport to this country in 1998 because that is what we are. In terms of one year, I'll be missing in Nigeria, Nigerian passport. But after 29 years, I realized we know identity theft itiwa. Something has happened. Mystery our beresi unravel pẹ̀lú information àwa mú jáde àwọn èèyàn ní ẹ lọ wo bíbáyìí bàbá kí tó ìwá ṣe a lot of help to make it workable for us. Let's listen again. Full country stately home, but this has nothing to do with Miss Marple, Poirot, or indeed Dame Agatha Christie. We're going way further back than that. I'm at Penshurst Place, home to the Sydney family since the 16th century, and we're a painter. Ó lọ sílé àwọn kan ní Kent. Ilé yẹn ti exist as far back as 16th century. 19th century ní Nigeria wáyé. That means pé for 2 centuries láàrin méjì ẹ̀ 16, 17, 17, 18, 19 mẹ́ta tẹ̀ ni. Gbogbo 16th century ṣé kò síyàn kankan nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn dáhùn. Ẹ̀ ń wò mí ni. Ní 16th century kò sẹ́ni kankan tó ń gbé nílẹ̀ Yorùbá. Ààrẹ èèyàn kankan tó ń gbé níbẹ̀. Gbogbo ẹ̀kọ́ wà dormant. Omi lásán àbí adìyẹ nìkan àbí wúrẹ́ nìkan. So ní 16th century láwọn ẹ̀yà kan tí Ọlọ́run dá síbì kan táwọn náà ń ṣayé tiwọn tí láti ibi tó ti ń ṣayé tiwọn bí àyìn lọ travel wá tí a fi ń wo àwòrán tí ẹ̀ ń wò níwájú yín àtẹ̀yìntẹ̀ wà ní orí YouTube àwòrán àwọn méjèèjì yìí. Ṣọmọ Yorùbá arákùnrin dúdú yẹn níbi tó ti ń rìn lórí omi òun náà dé UK àbí ọmọ olúwo ni because dúdú ni àwọn àwòrán méjèèjì yẹn ìkan dúdú ìkan òyìnbó wọ́n wá fi unravel wọ́n fẹ́ mọ wọ́n ṣe ẹ mọ̀ fáwọn òyìnbó wọ́n ṣe investigation lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ti ṣe program nípa orí adé ẹ rántí tí mo kọ lẹ́tà sí British police pé in tó wà lọ́wọ́ yín yẹn àwa Yorùbá la ní mo fẹ́ mọ̀ nípa ẹ̀ bí a lọ máa fún mi ní information yẹn tán délẹ̀ wọ́n ní kò ń ṣe fún public consumption. How many of you remember we did that a few years back? Ẹ jẹ́ ká continue. Painting has thrown up a mystery. A painting has become a mystery. Painting lásán. Painting tá ń wò yìí has become a mystery. Is 400 years old. Painting tá ń wò yìí. So báwo ni àwa ìran wọn aládé ṣe wá di pé àmọ́ identity wa? Àmọ́ identity wa but based on pé náà wà nù Nàìjíríà. Inú Nàìjíríà tá wà nù ẹ̀ òun ni ó bá ṣe fẹ́ jẹ́ kí identity wa kó máa flourish ó ń bò mọ́lẹ̀. Culture wa wọ́n fẹ́ bò mọ́lẹ̀. Who we are wọ́n fẹ́ bò mọ́lẹ̀. Àwọn òyìnbó wá ń ṣe mystery pé àwọn fẹ́ unravel portrait yìí ta làwọn méjèèjì yìí ẹ̀dá gbọ́n tán sọ lọ. That needs solving. The painting shows 2 boys from the early 1600s. 2 boys wọ́n kì í ṣe àgbàlagbà 2 boys ní ayé kí ló pé ẹ gbọ́ ẹ ká padà sẹ́yìn kẹgbọ́ bẹ́ẹ̀. Home to the Sydney family since the 16th century, and where a painting has thrown up a mystery that needs solving. The painting shows 2 boys from the early 1600s. Early 1600 àwọn ọ̀dọ́ méjì ọ̀rẹ́ ni wọ́n ní báwo ló ṣe jẹ́ ní tó wá tó àwọn mọ̀ pé òyìnbó ìbẹ́ ẹ̀yà òyìnbó mọ́ra wọn but ta ni èèyàn dúdú yẹn àbí pé ta tún lọ mọ òyìnbó yẹn gan. They want to unravel it. And the world that we are living today wọ́n fẹ́ jẹ́ kẹ́ mọ àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó tẹ́ bá ti mọ̀ ẹ máa béèrè question. Hundreds, 1 white, and more importantly, 1 black, at a time when to see a person of... Ṣé rí pé wọ́n clear. 1 is white boy, 1 is a black boy.
èèyàn dúdú bí tèmi ìyẹn mo ṣe ń béèrè pé ṣọmọ Yorùbá lẹ́nìí. When I was reading this morning, Atanoni any to send the to send it. But when I was reading it this morning, ó yẹ kẹ́yìn náà mọ̀ pé ìyẹn la ṣe gbé wá sí orí ibi tí àtijọ́ ń wúra wa báyìí àtàwọn tó ń gbọ́ mi nínú audio wa. Koikimedia bringing the work closer to your doorstep. Let's continue. Of African descent was very. Ta ló gbọ́ bí tó sọ bẹ́ẹ̀? An African descent. Ẹ̀yà Áfíríkà lọmọkùnrin yìí. Mo wá ń béèrè pé ẹ̀yà wo ló dájú ní gbogbo Áfíríkà? Ẹ̀yà wo ló dájú? Ẹ̀yin náà mọ̀ ẹ̀yà wo ni? Àwa náà ni. Àwa ọmọ Oòduà. Àwa ọmọ ìran ọmọ aládé. Ẹ wá wo bí tá wà lẹ́ni. Ẹ wo bí tí ìran wa wà lẹ́ni. 16th century. Ẹ wo bí tá wà wà lẹ́ni. Egungun gan àráyè jẹ́. Ṣé kò jẹ́ kíbi kan kó máa pain ní nínú heart yìí pé ha ní 16th century ọmọ dúdú gbòógì bí ẹ rí picture yẹn dáadáa ni ṣé ẹ rí portrait yẹn dáadáa ni ẹ wò ẹ jẹ́ àfi òyìnbó yẹn sílẹ̀ ẹ wo ọmọ yẹn dáadáa ẹ wò dáadáa èèyàn dúdú ní 16th century ó ti gbé ní UK rí ní ọ̀nà Kent èmi wá dé bíbá ní 21st century mo máa pariwo mo ti wà ní London for 29 years èèyàn kan ti ń wá sí bíbá láti 16th century. Abi, that shows that there is a mystery that must be resolved, which is why we are doing what we are doing every day. I feel unravel mystery of our identity theft. Àwọn tó dẹ̀ mọ̀ wọ́n mọ̀ mi because wọ́n ti ṣe treaty bí a ṣe sọ lẹ́ẹ̀kan má jẹ́ kí Koiki jẹ́ kí ó rí àwọn dọ́kúmẹ́ǹtì yẹn ẹ sílẹ̀ pa o torí tọ́wọ́ ẹ bá ba dọ́kúmẹ́ǹtì yẹn á gbé jáde sórí social media wọ́n jẹ́ ká rí. Àwọn wo ló sign treaty amalgamation? Àwọn wo lọ́jọ́ jókòó ẹ má mú àwọn bàbá wo lọ́wọ́ àti Zik ọmọ kéékèèké ni wọ́n níjọ́ náà lọ́hùn. Ẹ jẹ́ ká padà sínú audio yẹn. Very, very rare in art. Philip Sidney is the heir to Penshurst Place. The earliest record we have at the moment is for the painting being here since 1743. It may have been. The only record that they have about this painting is 17 something. But wọ́n fẹ́ unravel ẹ̀ àwọn wo làwọn ọmọ méjèèjì òyìnbó dúdú àtọkùnrin ọmọ dúdú. In here before that, the painting dated 1626. So at some point. Painting here was taken in 1620 something. Our ní 21st century. You can see the distance. Ní 16th century yẹn Nigeria ò tí exist. Gbogbo pé Nigeria tá ń pariwo lé ní 19th century ni. Point between then and 1743, it came into the Sydney collection. So it's not painted here as far as we know at the moment. There's no connection with the subject matter and Penshurst. Or is there? There's no connection with the location, and since we don't know who either of the sitters are. Now, location tí wọ́n ti rí Kent ni, but wọ́n ní kò ṣe bí Kent yẹn gangan ni wọ́n ti ṣe portrait. So níbo ló ti yà? Níbo ló ti ṣe? Gbogbo yẹn nísìn, they are working hard to unravel it. What dem unravel it? Wọ́n máa unravel it because ṣe kẹ́lòmí tún ní that same paint. Òyìnbó máa ṣiṣẹ́ lé lórí. This is we can only speculate about the connection with the family. What's the story? It's been hanging here, and then one day somebody notices it? It's been on public display since 1947. It's been on public display as far back as 1967. Ṣé mi ni màá kọ́kọ́ sọ̀rọ̀ Yorùbá ni bá fẹ́ kúrò ní Nàìjíríà? Ìtàwọn kan ti sọ ṣèbí àwa kọ́ wọlé at the low influence of the social media to pass the message with all the adequate information time mo te àti ẹ̀bẹ̀ lè pàdé rí in the last 5 years. But wọ́n níyàn kan náà ló kọ́ wọlé pé painting yìí ọmọ dúdú ọmọ òyìnbó láti bo síbo lọ́dún wo ní 16th century ni mo ṣe ń bèrè pé ṣọmọ Yorùbá ni.
because one is an African descent. That means pé Africa ti exist. Ṣé rí pé wọ́n lè sọ pé Nigeria, wọ́n lè sọ pé Cameroon, because gbogbo àwọn ọbẹ̀ yẹn wọ́n ṣe bẹ̀rẹ̀ sí change orúkọ wọn ni. Oríṣiríṣi ìlú tá ń rí l'Africa lẹ́ni wọ́n ti change gbogbo orúkọ ọbẹ̀ tẹ́ pé ẹ lè identify the real name mọ́. Wọ́n ti pọ̀ orúkọ yẹn rẹ́. Bẹ́ẹ̀ni, it may be one of the collectors that bought the painting and gave it to, the museum in Kent. Pé ẹ bá wa gbé síbẹ̀. Let's continue. But it's only recently that we've been getting a lot more questions about it, and particularly about... Báwọn ṣe ń wá question nísìn, àwa náà ti gbé báyìí. Ìwọ tí wọ́n náà mọ̀ tẹ́lẹ̀, ìwọ náà ti mọ̀ nísìn. Èmi náà ṣe rí. Ìtàn ṣe ń sọ pé ìyẹn á máa wá information wàá máa wá because information yìí nísìn tó bá wá lọ wá bọ̀ tó ń gbé bọ̀ ní mo máa lọ sí museum máa lọ síbẹ̀ painting yìí máa lọ síbẹ̀ kọ́lọ̀ fún mi láyè kó tó dá padà lọ sí Kent bódà yẹ pé Kent náà ni máa wá lọ síbẹ̀ èmi àti aya picture rí ó lè jẹ́ ọmọ Yorùbá níjọ́ náà lọ́hùn táwọn bàbá wọn tí ọlá wà níbẹ̀ ọlá ń bẹ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ táwọn náà ń fi ẹṣin àti góòlù tá fi ń rìn ló gbé dé England. Identity of the sitter on the right, the black sitter, and Martha, our head guide, came up to me one summer just after we'd reopened after COVID and said, "What do you know about this painting?" I said, "Not much." And then, What do you know about this painting? Nígbà COVID ni àwọn tó rí pé painting wà unique. Ọmọ dúdú àtọmọ òyìnbó láti bò síbò. Started the journey. And obviously then it's been taken up by people eminent in their field. Absolutely. The Charlotte Bolland, who's a senior curator of research at the National Portrait Gallery. A senior curator, oríṣiríṣi àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń ṣe investigation nísìn just to get the full identity of these individuals. Was already interested in the painting. She'd seen it on a visit to Pensis, and so our courses intersected. And she and Michael Ohajuru and lots of other experts it took them seeing it and commenting on it for us to know really what a special thing we had on our hands. So where are we now in that journey, and what's next? We're at an exciting beginning. The portrait itself is now at the National Portrait Gallery, being analysed, conserved, having centuries. The portrait is now at the National Gallery being analysed, just as báwa náà ṣe analyze nǹkan lójoojúmọ́, àjáde, àsọ eléyìí, àtúpadà, àtújáde, àtúsọ eléyìí. We keep analysing a lot of things. Degrees of varnish taken off it, and already the painting is starting to give up some secrets, isn't it? It is. Kò sí nǹkan kan tó ní àṣírí secret. Kí ni secret ilẹ̀ Yorùbá? Tó fẹ́ jẹ́ ká mọ̀. Kí ni nǹkan tó ń bẹ nílẹ̀ Yorùbá gangan sef? Torí a kàn sọ pé a ní goal a ní ó lè jẹ́ àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó ń bẹ nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Táwọn nǹkan fi jẹ́ kí ó dọ́wọ́ wa. Tó bá ti dọ́wọ́ wa, bóyá àwọn nǹkan kan máa ṣẹlẹ̀. But nígbà tá tẹ̀ mọ̀ identity wa. Nígbà tá tẹ̀ mọ̀ who we are. Ṣé ẹni tẹ́bi ń pa ẹni tó ti jáde nú òrùn nísìn. Tẹ́bi ti fọ́ orí ẹ̀. This is the reason why we must not stop asking for our demands. It is. In one sense, there's the more varnish we take off, the more we see. But then again, the more we see, the less we know. Ultimately, will it ever come back here? Absolutely. It's scheduled to come back after 18 months hanging at the National Portrait Gallery. It will return to Penshurst. But who knows what we'll know about the painting by then. It's exciting. Really exciting, yes. I'm Charlotte Bolland. I'm Senior Curator for Research at the National Portrait Gallery. Senior Research Curator. Òun la fi gbọ́ wọn nísìn. It's such a brilliant project that this is a really extraordinary portrait in the kind of story of British art, and it's wonderful to be able to collaborate with Penshurst Place to kind of go deeper into the story. Why is it important? So this portrait... Koiki, kí ló tẹ́ ṣe Yorùbá nation? Because more important, àwa tá more important náà la ṣe ń ṣe. Ó ti sí wa, ṣe mọ́, àti náwó, àti nọ́ra, bí ṣe ń sọ̀rọ̀ sí wa. But they're more important.
béèyàn bá mọ important kan tó gbé dání wàá máa sọ pé ó dìgbà tó bá gbà á lẹ̀mí ẹ̀ máa tó relax. But ẹni tó mọ value nǹkan tá a gbé dání ó máa sún yín lẹ́sẹ̀kẹsẹ̀ àwa mọ value ẹ̀ ni. We know the value of what we are fighting for. Tá a bá mọ value ẹ̀ à ní fight tó yìí ẹ fi pé torí a fi máa jáde lórí social media. No, owó òun lè ní sí pé wọ́n béèrè pé kí ni important portrait yìí tó fi wá di wàhálà. Important ẹ̀ ó máa fa oríṣiríṣi information jáde tó máa mú research táwọn bá lọ yìí ọdún 10 wọ́n sì wà lẹ́nu ẹ̀ òyìnbó ò ní kúrò lẹ́nu research ta lọkùnrin bí ọmọ Yorùbá olówó kan tí bàbá ẹ̀ bí sí bí akínní kan bí àwọn ọmọ ọba ó lè jẹ́ ọmọ ọba gan lẹ́ni tá à ń sọ yìí ọmọ táwọn wò yìí picture tara ń wò yìí ó lè jẹ́ kan náà ọmọ ọba lẹ̀ Yorùbá àwọn ọba wa gan lè má mọ̀. Mo rántí gbà tá lọ sí Ilé-Ifẹ̀ ẹ̀gbọ́n mi yẹn nígbà tá wà nulẹ̀ mà tó lóye wọ́n ẹgbẹ́ wa aláṣàrí fídíò yẹn lára wọ́ọ̀ wọ́n fa àwọn nǹkan ràn wá pé nǹkan báyìí káwọn pé àwọn nǹkan tó yẹ ká máa kọ́ ní skul lélẹ̀ kí ni kàn wá pẹ̀lú àwọn nǹkan tó kàn wá àwọn nǹkan tó yẹ history tó yẹ kọ́ máa kọ́ wa nígbà tá wà ní skul. A lọ ṣe geography àárí lò a ṣe scientist àárí lò but history wa gangan ló yẹ kó jẹ́ backbone nígbà tá a bá ti mọ history wa dáadáa tó dáńtọ́ lẹ́nu wa tí a lè jókòó tó yẹ pé tó bá jíyàn lójú oorun báyìí ò ní máa sọ àmúlùmálà torí n tó wà nílẹ̀ Yorùbá ní sẹ́ àmúlùmálà ti pọ̀jù sọ̀tàn ìtàn tá a ṣe research lé lórí. Has 2 teenage boys standing side by side, and one of them is of African heritage. 2 teenage boys mo fẹ́ kẹ́ máa gbọ́ bíbẹ̀ yẹn òyìnbó yẹn mo fẹ́ ká máa gbọ́ one of them is an African descent sọmọ Yorùbá ni. Àwa wà ní Nàìjíríà àwa ní ká kúrò ní Nàìjíríà yẹn kan wá ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀gbẹ̀ Nàìjíríà ẹ̀ẹ́dẹ́gbẹ̀gbẹ̀ nǹkan kan yé ṣáà jẹ́ tiẹ̀ kó máa kólúkálukú máa lọ kó bá ti jẹ́ tiẹ̀ tán à máa lọ ìtàn rántí gbogbo wa èmi ń kọ ìtàn tèmi lọ lọ́wọ́ báyìí ni. One of them is an African descent. African descent wo ló tún dájú ní gbogbo Africa lẹ́ni tá bá ń sọ̀rọ̀ Africa as it stand today ta ló tún dájú ní gbogbo Africa. Àwọn wo ló ti ń wọ aṣọ kóyìnbó tó dé àwọn wo ló ti wà ní towns and cities bí bàbá kí tó yẹ ṣe sọ káwọn Portuguese tó dé tó bá wa pé kò ń ṣe ìwòwò làwọn rìn káàkiri àwọn dé àwọn African country kan ìwòwò lọ́kàn rìn lọ káàkiri wọ́n sì ń rìn ní culture kan ní South Africa táwọn yẹn máa gbé ọmú síta báyìí culture wọn nìyẹn but nígbà tó dé mò ń bọ̀ ìjọ. mo wà lórí ètò báyìí mo ní lè gbé kọ́ọ̀lù yín ẹjọ́ sà tí bá ṣe tán máa pè yín. ẹ má bínú èèyàn wa tẹ́ bá ṣì ń gbọ́ mi kẹ́ jẹ́ kí n mọ̀ because tí n bá fi message lẹ́fẹ̀ẹ́ nìyẹn wọ́n máa interrupt calling again. It's painful that we are finding ourselves where we are. The fact that they recognize that is an African descent, that African descent, which of the African descent? Ṣé ya Yorùbá ni àbẹ́yàwó nínú ẹ̀? So just to wind it down, àti gbọ́ ìntí mo fẹ́ ká gbọ́. Mo ti share link yẹn síta ó wà lórí group wa ó wà lórí Facebook ó wà lórí Twitter ẹni tó bá tún wá fẹ́ lọ kà sí bọ̀ kákọ̀ọ̀ka nígbà tá a ti gbọ́ ọ́díò tiwọn kíkọ̀ wá ka díẹ̀ sí ká máa tẹ̀síwájú láti mú ètò ìwá sísàlẹ̀. A rare 400 years old painting. Ta ló mọ̀ tán pè ní 400 years? 400 years painting. Níbo ni Nàìjíríà wà náà? How old ni Nàìjíríà? Nàìjíríà tí gbogbo wa ta fẹ́ràn bí ẹni tó fẹ́ràn nǹkan tó dáa yìí. It is a unique rare tó bá nìkan rare
wọ́n lè má rí méjì ẹ̀ bó ṣe wà yẹn ó lè jẹ́ ẹyọ kan tó máa rí nìyẹn ó gbọ́dọ̀ tọ́jú ẹ̀ dáadáa. A rare 400-year-old painting housed in a Kent former hunting lodge of Henry V is at the heart ó wà lẹ́mìí identity mystery. Èmi wá ń jókòó mọ́ náà fẹ́ Yorùbá nation ṣèbí identity wa ni mo fẹ́ ká kọ́kọ́ wá tá a bá mọ identity wa àmọ́ ń ta jẹ́ àwọn òyìnbó wa náà wọ́n bá painting kan pàdé 400 years old ni but identity mystery wà láàrin ẹ̀. One of the two teenager boys' future in the portrait is of an African heritage. Ṣọmọ Yorùbá ni. Representing an very early full-length depiction of a black figure in English art. Now, ìdúró mi lélẹ̀. Ṣé ẹ rí mi? Portrait yẹn, ẹni yẹn náà dúró. Lọ́mọdé ni o. Kò ń ṣe ọkùnrin o, àgbàlagbà ọmọdé boy lọ́pẹ́. But kí ni meaning the word depiction yẹn? Mo lọ wo lórí dictionary láàárọ̀ yìí. To àwọn òyìnbó yẹn á máa pọ̀jù fún yàn nígbà míì. Òyìnbó dẹ̀ máa ń jẹ́ kí depiction as in D-E ń bọ̀. Mo ti wá jáde láàárọ̀ yìí tí o Google máa gbé jáde. Òun ni. The word meaning of mo ti mute speaker mi again ẹ má bínú bọ̀. Kò máa ń fẹ́ ká jọ gbọ́ sound ẹ̀. Depiction. Kí ló pé? Depiction. Bá ń sọ lẹ́ẹ̀kan sí. Depiction. Kí ló ń pè bẹ́ẹ̀? The action of depicting something, especially in the work of art. Nísìn láṣẹ ní fún láya picture là ń bí a kámẹ́rà là ń gbé níjọ́ náà lọ́hùn wọ́n máa ń ya àwòrán ni wá jókòó báyìí ó yá máa yà. And until we all asked, who are we in our true identity? So, ká padà sí, one of the two teenage boys' future in the portrait is of an African heritage, representing a very early full-length depiction of a black figure in English art. Báwo lọmọ dúdú ṣe wọnú English art ní 16th century? Báwo ni èèyàn dúdú ṣe rí òyìnbó wọ́n ti dànkanrú tó pọ̀. Báwo lọmọ dúdú ṣe wọnú ìtàn fẹ́ find out nìyẹn. The real nature of the portrait has inspired major research project with the National Portrait Gallery to identify both boys. Ẹ gbọ́dọ̀ mọ àwọn méjèèjì yẹn. Èmi wá ní ká mọ́ra wa àwọn kan ṣẹ́tọ̀. Into máa jẹ ló wá bla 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 blo. Èmi tẹ́mi ti sá kúrò Nàìjíríà ní 1998 ìwọ ló ṣe máa sọ tí máa jẹ. Ìyá mi kọ́lọ̀ bá mi fọ̀run kẹ́ ó ti gbé mi sá kúrò ní Nàìjíríà ní 1998 ni mo fi Nàìjíríà sílẹ̀ September ó máa pé 30 years ló ṣe wá ń sọ pé Yorùbá nation la máa fi popular. Kí mo fẹ́ popular fún? Kí ni mo fẹ́ popular? Mo ti kúrò ní Nàìjíríà bàbá mi ti popular gé mi tó kúrò ní Nàìjíríà. Kí n tó kúrò Nàìjíríà Kóìkì ọmọ olóyè bẹ́ẹ̀ ni tẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni ṣọmọ ti kúrò ní Nàìjíríà ìwọ ló ṣe wá but because nǹkan ò yá àwọn èèyàn wa nǹkan ò yé yín òun ni ìyá dáadáa ló bá fọ̀rún kẹ background tó ń wò yẹn university degree ẹ̀ nìyẹn ó padà lọ sí university kó tó kú wàá máa wá ìmọ̀ ni. Ibi báyìí ò ń ṣe ibi tó ti ń ṣe fracas ó lè bá fracas lórí Koikimedia láyé kí la fi ń ṣe torí information tó gbọ́dọ̀ ṣàǹfààní fọ́mọ Yorùbá láwa ń wá lójoojúmọ́ àwọn ń wá ẹni tí ó jẹ́ African heritage yìí èmi sọ̀rọ̀ Yorùbá nation ṣé kò láì mọ́ra wọn ṣé kò jọra wọn no ṣé tí mo ti ń kà látàkàn yìí nísìn. The painting, which has been at the Penthorse Place since 1743, kò tí sí Nàìjíríà ní 1743. Nàìjíríà tí wọ́n fi parẹ́ lé lórí yẹn kò tí sí Nàìjíríà ní 1743.
àwòrán yìí tó dẹ̀ jẹ́ African descent tí mo dẹ̀ mọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n náà ti hangẹ̀ láti 1743. We go on display at the Gallery London from September. Wọ́n máa gbé wọnú London Gallery. Èmi máa débẹ̀. Tí mi ṣe ń gbọ́ mi ẹ rán mi létí tí bá gbàgbé pé ọ̀gá September ṣe ti lọ síbi tẹ náà máa lọ yẹn báwo tẹ lè lọ ẹ̀yẹn bá wa lọ kẹ bá wa lọ fojú yín ló ń jẹ kẹ lọ wò ó. Mo dé Liverpool Museum níbi tí wọ́n ti kó gbogbo oríṣiríṣi kan tó fi ṣe ẹrú slave trade. Tó o bá sunkún ààrẹ àfi ní Liverpool yẹn ní bí a 3-4 years ago ni mo lọ. Báwo lẹ ṣe rí sí bí a kì í kàn ṣe phone line fún ìwọ̀nba díẹ̀ kékeré kẹ́pẹ́ wọlé. Koikimedia bringing the work closer to your doorstep. Ǹtẹ́ iná bá wa ti gbọ́ àti tí mo sọ yẹn mo wá tún àfẹ́ àsìkò yìí gbogbo ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́ ẹ ràn wá lọ́wọ́. Kò sówó tó kéré wíìkì náà ni à ń lọ sí ibi tá a pè ní Kogi State. So on that note ká gbọ́ jíngù yẹn lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn tí wọ́n palẹ̀mọ́ sílẹ̀ láti tẹ̀lé olóyè Ọmọdéyẹmọ lọ. a kú ojú lọ́nà o ní ilẹ̀ Ògùn ẹgbẹ́ Oòduà Nation ló ń pe gbogbo ènìyàn láti wá pàdé bàbá wa Chief Dr. Sunday Igboho káàbọ̀ sí ilẹ̀ Ògùn ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn olùgbàlejò gbogbo lọ́balọ́ba nílẹ̀ Ògùn lábẹ́ alákòóso wọn ọba Dr. Solomon Délé Owóníyì Òkìtọ́lékè Owóyọ̀mádé one di Ọbaàró of Kaba àti alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ Ògùn. Ẹ jẹ́ kí atúyàyà láti wá pàdé Chief Dr. Sunday Igboho láti ẹgbẹ́ mẹ́tò dé ìsọ́nù mọ̀pá ayélo ìyàwó yìí títí dé ìyá rẹ̀ wá sí ìlú Kaba gbogbo ilẹ̀ Ògùn pátápátá títí dé Ọ̀wọ́rọ̀ gbogbo wa ní ká jáde láti wá pàdé àlejò pàtàkì yìí. A tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa ààrẹ orílẹ̀-èdè yìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ètò ààbò tí ó gbé fún bàbá wa Ìgbòho Òòṣà àkóríire o. Ní ilẹ̀ Ògùn nígbà òde ẹgbẹ́ ìfẹ́rù àpapọ̀ ọmọ Yorùbá ní olùkéde. Mo kí president ẹgbẹ́ Ìfẹ́lódùn bàbá wa Gani Alágbàlá bẹ́ẹ̀ ni mo kí Káyọ̀dé Mọ̀lá George Akínọlá mo kí Ajagun mo kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ wà nù Yorùbá Nation movement tí à ń gbé dání tí àìdẹ̀ tí yọsẹ̀ kúrò níbẹ̀. Lẹ́ẹ̀kan sí a fi ó bá di 11 o'clock a mú ìtàn wá sílẹ̀ but fún before 11 tabarẹ̀ tí intasọ ní bíbá nísìnyí tí ẹ̀yin náà fẹ́ dá sí the first part the second part. This is your time to also come on board as well. The two numbers are open. Tí ẹ bá fẹ́ pè nú méjèèjì láǹfààní àti wá bá wa sọ méjì mẹ́ta. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. Mo kí ẹ̀gbọ́n mi triple DRS. Mo kí 9843 ojú ọmọláwìn Wùnmí I believe Mr. Dada Daniel. Mo kí iTech Communication. Mo kí ẹ̀yin tẹ́ wò mí ní Ghana, Côte d'Ivoire. Mo náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ń gbọ́ mi ní Libya. Kọ́ba Elédùmarè kó máa fi ìṣọ́ àtààbò ẹ̀ṣọ́ gbogbo wa ní gbèsíkíbi tí a bá wà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ wa bí mo ṣe máa ń sọ àwa náà ń gbìyànjú pé kí gbogbo nǹkan kó tó kó yẹ níwọ̀nba information tá a bá ń fi síta. Mr. Adéwálé Abdulwasiu mo kí yín Afeez ẹnu òṣè bẹ́ẹ̀ ni ẹnu òṣè kankan láyé mo kí ẹ Martins àwọn staff wa nìyẹn mo kí gbogbo àwọn Koikimedia team ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Yínká Ògúndélé mo kí yín Yawa Taiwo mo ti kí lẹ́ẹ̀kan àti ẹni tí mo dárúkọ àti ẹni tí mo dárúkọ. Like I said, we would get things better, but in the next 10 minutes we will wind down the conversation. Èní ní ọjọ́ Ajé Ọlọ́run jẹ́ kí ara jẹ jẹun gbogbo àkígbà tí a bá ń lọ tá a bá ń bọ̀ àní ṣe lásán ẹ má yẹ ká jẹ́ kó sú wa ẹ má yẹ ká jẹ́ kó rẹ̀ wá information òun ni key. About to get information, then we can dissolve a lot of things. Because táwọn èèyàn bá ti gbọ́ nǹkan tí à ń sọ tó yé wọn, it makes life, very easy for every one of us. So on that note, we will end it from here. Our team will continue to come out and also do other programs, as it goes. Every program is different. Every conversation is different. And we pray that Yoruba land will remain our own and we will come out peacefully. And on that note, have a very blessed week. And I will be with you again whenever I have the time. Time náà ni kọ́lọ́ kó fi ayé rí gbà wá. Ẹ̀yin tẹ́ wà ní UK
the weather is getting better. Tẹ́ bá ní aṣọ tí ẹ fẹ́ rán nílé, ẹ fẹ́ ṣe wedding, ẹ ní nǹkan tẹ́ fẹ́ lò ní wedding ti summer, ẹ pé Omitaf Couture wá bá yín ṣe ní in tó dá sí ara yín. Omitaf Couture is based in Lagos. All the information, you can find it on their Instagram page as well. We will continue to do everything possibly best to educate ourselves. Intimo Kaleni, Mejeji is an information that is still very, very important to the right of the Yoruba people. The Chagos Island, which is a sovereignty that the British doesn't want to give back, just as finding an identity. We will do everything to continue to get our identity and make sure that we are free from the bondage of Nigeria. God bless you all and have a very blessed day. Koikimedia bringing the work closer to your doorstep. Ishewa funlewa, forile ibiwa, kagbega, kagbega, kagbega faleri. Ìgbàgbọ́ wa ni pé bàtìbẹ̀rù làbọ́mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yoruba nation, no going back. Thank you so much. Bye for now.